Dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn mi àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Kú bí ojú ọjọ́ ṣe rí, a kú ọjọ́ mẹ́ta. Ṣàlàáfíà ní gbogbo ilé wa. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè mi, tẹ́ ń wádìí pé ẹ gbówó mi, ẹ gbúròó mi, ẹ má bínú. Kò sóhunkóhun tó ṣẹlẹ̀, àlàáfíà ni mo wà. Iṣẹ́ ni, iṣẹ́ ni. Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin àgbà náà lẹ bọ̀ tẹ́ ní ọ̀nà fún ọ̀nà ọ̀run. Àríṣẹ́ má ṣe, bí adé bí ẹ̀yìn má kọ̀, gbà ọ̀lẹ ni, bí bẹ́ẹ̀ kọ́ ni. Wọ́n ní ṣiṣẹ́ ṣiṣẹ́, ó jàre ìṣẹ́. Ìdí táwa fi ń ṣe ohun tá à ń ṣe, bá ṣe ń ṣe ni pé a fẹ́ sọra wa di oníranù. Bí aláìní kan ṣe ẹ̀dá sí yín lọ́rùn. Tó lóyìnbó ń pè ní nuisance. We don't want to become a nuisance on the social media space like some people. Ọmọ tí yàn bá ti ní nǹkan tó ń ṣe, tí Ọlọ́run ti ń gbọ́ bùkátà ẹ̀ ń bẹ tó ń jẹ tóun, a wà máa ṣe kíni, a máa ṣe ohun tí a nífẹ̀ẹ́ sí yẹn, ta nígbà wọ pé Elédùmarè gbélé wa lọ́wọ́, a máa ṣe tí ò ní sí nira níbẹ̀, tí ò ní sídìí kankan fún wa láti wá máa parọ́ fún yàn, àbí láti wá máa ṣe ohunkóhun pé kérò lè wò wá ká lè rówó. Ẹ ṣé gan ni, ẹ kú ìfẹ́, Elédùmarè á fẹ́ràn gbogbo yín náà. Ẹ ní rí ń gbé sọnù bí ọ̀ṣẹ́ bí ọmọ. Elédùmarè á máa bùkún fún gbogbo yín. Láì dènà pẹ̀nu, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn fọ́nrán kan ti ń lọ lórí ẹ̀rọ ayélujára káàkiri. Tó jẹ́ pé ó dá lórí ọ̀rọ̀ ìwé ìrìnnà passport, diplomatic passport. Ní bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, tí àwọn èèyàn kan jáde tí wọ́n pariwo lórí ẹ̀rọ ayélujára pé Yorùbá nation diplomatic passport ti jáde, kìnnìkan kan lọ máa gbà. Ìgbà tí mo kọ́kọ́ rí kíní yẹn, kọ mí lóminú, ó ṣe mí ní kàyéfì pé ṣé ohun tó ń sọ yìí, ṣé ó rí bẹ́ẹ̀, ṣó lè rí bẹ́ẹ̀ ṣá? Ṣé bóhun tí ó ṣẹlẹ̀ kọ́ ni wọ́n ń sọ? Àmọ́ gẹ́gẹ́ bí èmi ṣe máa ń sọ, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. Wọ́n ní tí èèyàn bá dẹjú, padà rí mú. Mo ní sùúrù pé má jẹ́ ń sáré jáde, má jẹ́ ń tí ì sọ̀rọ̀. Ṣùgbọ́n ó ká mi lára, ara ń já mi jẹ pé kìlọ̀ fáwọn èèyàn wọ̀nyí pé kọ́ má jẹ́ kẹ́nikẹ́ni tí wọ́n wọgbó o, kọ́ má ṣe àṣìṣe, kán gbọ́ àgbọ́yé, kán dẹ̀ kọ́gbọ́n lára àwọn ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Lélẹ̀ tá a kìlọ̀ fọ́pọ̀lọpọ̀ ńgbà yẹn tí wọ́n gbọ́. Bí irú àwọn tí wọ́n ń ṣe ẹ̀wọ̀n lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ báyìí, tó yẹ pé a sọ fún wọn ńgbà yẹn pé ẹ má tẹ̀lé ohun tí àwọn èèyàn wọ̀nyí sọ fún yín, kò síbi tán ti ń ṣerú ẹ̀. Ẹni tó bá ṣerú ẹ̀, ó ń ṣe nǹkan tó lòdì sófin. Lóòótọ́ lèèyàn ní ẹ̀tọ́ nínú ẹ̀tọ́ ọmọnìyàn sí àwọn nǹkan kan. Mo máa ń sọ fún yín, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, I'm a certified consultant when it comes to human rights. Bẹ́ẹ̀ni, I'm a certified human rights consultant. Lára ìdánilẹ́kọ̀ọ́ tí mo dẹ̀ ní, ara ohun tí ó yé mi nínú ìdánilẹ́kọ̀ọ́ yẹn ni pé lóòótọ́ la ní àwọn ẹ̀tọ́ wọ̀nyí lábẹ́ òfin gẹ́gẹ́ bí ọmọnìyàn. Ṣùgbọ́n ṣé gbogbo ẹ̀ òun ni a máa ń rí gbà lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣe ìjọba? Rárá. Ṣé àwọn àwùjọ tó ní í ṣe pẹ̀lú ẹ̀tọ́ ọmọnìyàn lágbàáyé, ṣé wọ́n fọwọ́ sáwọn ẹ̀tọ́ yìí? Ṣé wọ́n sọ pé bó ṣe yẹ kó rí ni gbogbo ayé dẹ̀ gbà, àwọn orílẹ̀-èdè dẹ̀ fọwọ́ sí pé bó ṣe yẹ kó rí ni? Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ṣé àtìgbà tán ti ṣé gbogbo ẹ̀ ni wọ́n múlò, gbogbo ẹ̀ náà ń múṣẹ? Rárá. Ara àdíwọ́ tara àwọn nǹkan tó wà nìyẹn tílé ayé fi rí bó ṣe rí. Nítorí pé àwọn tá à ń pè ní olórí káàkiri àgbáyé, wọ́n máa ń fi ọ̀rọ̀ ṣe awo ló ń gbáwo nígbọ̀wọ́ nígbà míì fúnra wọn. Òun ni ò jẹ́ káwọn òfin yìí kí wọ́n fẹsẹ̀ múlẹ̀ bó ṣe yẹ. Nígbà míì orílẹ̀-èdè Amẹ́ríkà fúnra wọn, wọ́n lè tàpá sírú òfin bẹ́ẹ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀tọ́ ọmọnìyàn. Tó sì jẹ́ pé gbogbo èèyàn ó pariwo náà ni. Ṣùgbọ́n kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀ sí àwọn tí wọ́n ṣe àṣemáṣe yẹn. Òun ló wá dífá fún tí àwọn torílẹ̀-èdè Nàìjíríà náà, àbí ti India, àbí ti Saudi Arabia, àbí Pakistan, tí wọ́n bá ṣerú ẹ̀, àwọn náà nígbàgbọ́ pé ṣèbẹ́yìn náà ṣe ti yín jọ́ sí. Ẹ lè pariwo wa, ṣùgbọ́n kò sí nǹkan tẹ́ lè ṣe fún wa nítorí pé tá bá fà gbùrù, gbùrù á fà gbó.
ṣóhun tí mò ń sọ yé wa ìdí nìyẹn tó fi máa ń ní kọ́nu tí mo fi máa ń sọ fáwọn èèyàn pé lóòótọ́ la lẹ́tọ̀ọ́ sí àwọn nǹkan kan ṣùgbọ́n a ní láti fi pẹ̀lẹ́kùtù ṣe torí ta bá ní ká má fi wà ń wára ká má fi mú idà lórí ìkọ́ a lè ṣe sí ká ṣe kí ni ká bẹ́ẹ̀yàn tá a bá ní wọ́n ti sọ pé alẹ́tọ̀ọ́ yìí ó yá bẹ́ẹ̀ náà láṣẹ mọ́ ṣe lọ ìyà lè jẹyàn níbi tí ò yẹ kí ìyà ti jẹyàn tó dẹ̀ jẹ́ pé tó bá fọgbọ́n ṣe tó fi sùúrù ṣe ó ṣeé ṣe kó rí nǹkan tó fẹ́ gbà yẹn gbà bó o bá sì rí gbà ìyà ò ní jẹ ọ́ kò sẹ́ni tí ó mọ̀lẹ́ ọ kiri nítorí pé àwọn olóṣèlú tá a lè pè lọ́jẹ̀lú wọ́n gbọ́n gan ọmọ ọgbọ́n bá ṣe lè parọ́ mọ́ èèyàn tá a wá fòfin gbé èèyàn tó sì jẹ́ pé ẹ̀tọ́ èèyàn lèèyàn ń jà fún arú bẹ́ẹ̀ nìkan máa sọ pé wọ́n fi ẹ̀sùn treason and felony wọ́n fi kàn yàn ẹ wo bí bàbá wa olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wọ́n ṣe lókìkí tán gbajúmọ̀ táwọn gan jẹ́ agbẹjọ́rò àgbà tí wọ́n mọ̀yàn tó pẹ̀lú gbogbo ohun tó ń ṣe nílẹ̀ Yorùbá sẹ́wọ̀n pígbà tí ìjọba ṣe tán tó fẹ́ tì wọ́n mọ́lé wọ́n mọ̀ ṣe lo irọ́ treason and felony tó fi gbé bàbá yẹn tán tì wọ́n mọ́lé tí bàbá yẹn dẹ̀ lọ sẹ́wọ̀n tí ó sì ohun tó ṣẹlẹ̀ mo fẹ́ jẹ́ kí ẹ tibẹ̀ yẹn wò ká kọ́gbọ́n bẹ́ẹ̀ ó wá dífá fún pé gbogbo tán pè ní kí alẹ́tọ̀ láti ṣe gbá alẹ́tọ̀ láti ṣàwo wàá ṣe jẹ́jẹ́ ni má jẹ́ kéèyàn kankan fi ẹrú gbó nínú alẹ́tọ̀ láti ṣe ẹ̀tọ́ ra ni UNPO sọ bẹ́ẹ̀ United Nations ṣe bẹ́ẹ̀ má sọ bẹ́ẹ̀ òun làwọn kan náà fi kó àwọn kan tán fi dèrò ẹ̀wọ̀n lẹ́nìí tán wà lẹ́wọ̀n ó tẹ̀ jẹ́ pa kìlọ̀ fún wọn gbà yín pé ẹ tẹ̀ jẹ́jẹ́ ẹ ṣe sùúrù ẹ má jíyàn kankan kan fi yín rúgbó wọn àgbọ̀ irú ẹ̀ náà ló tún wà lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ lórí ọ̀rọ̀ diplomatic passport oníwà tí wàá ń sọ ẹlẹ́yìn sọ kò bá má wù mí láti dá sí àbí láti má sọ nǹkan kan mo ti ráwọn tó ń sọ̀rọ̀ tó ń sọ àsọdùn tó ń sọ àsọjù tó dẹ̀ ń ta sí àgẹ̀rẹ̀ tó jẹ́ pé wọ́n lọ ń bú bàbá Professor Banji Akíntóyè tó ń sọ̀sọ̀kúsọ mo ti ráwọn tó jẹ́ pé wọ́n ti ní ìbínú tiwọn tó ti ń wá ọ̀nà bọ́n tún ṣe máa sọ̀kò ọ̀rọ̀ sí àwọn tán náà wọ́n ń ṣe àwa tá là ń ṣe Yorùbá Nation tí wọ́n rí ṣùgbọ́n nígbà tán rí ìṣẹ̀lẹ̀ yẹn wọ́n rí gẹ́gẹ́ bí àǹfààní láti wá sọ gbogbo èébú àti gbogbo ọ̀rọ̀ burúkú inú wọn tó fẹ́ sọ ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ń tìtorí ẹ̀ wọ́n ń sọ òkòrọ̀ sí bàbá wa alàgbà Banji Akíntóyè ṣùgbọ́n ohun tó ń dùn mí ni pé mi ò fi bẹ́ẹ̀ ráwọn èèyàn bá wí o bẹ́ẹ̀ ni bí kò ṣe àwọn tán wà lẹ́gbẹ̀ẹ́ bàbá pàápàá jùlọ àwọn tán máa ń gbé irú àwọn ètò irú ọ̀rọ̀ diplomatic passport yìí jáde tó yẹ pé tán bá ti ṣe tán wọ́n á wá gbé bàbá wa pé kí bàbá wa fọwọ́ sí àbí kí bàbá wa launch ẹ̀ ó máa ń ká mi lára àwọn ní sú ẹni tó máa ń tọwọ́ ẹni bèkù àwọn náà ń kó rẹ́dẹ̀rẹ̀dẹ̀rẹ́ bàbá gbogbo àbùkù gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn bá sọ sí bàbá àwọn èèyàn wọ̀nyí wọ́n jẹ̀bi ẹ̀ náà wà ń díẹ̀ torí kò yẹ kó rí bẹ́ẹ̀ ó dẹ̀ ń ṣe mí ní kàyéfì pé ṣé àwa rí àwọn èèyàn kankan láàrin àwọn èèyàn tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ bàbá tó yẹ pé táwọn èèyàn bá ti gbé àwọn kinní dé àwọn lè dúró pé ohun tẹ́ ẹ gbé wá yìí kò lè lọ bẹ́ẹ̀ bàbá ò ní lè tẹ̀lé yín láti máa fọwọ́ sí àbí láti máa ṣàgbẹ̀nu sọ yín lórí kinní bẹ́ẹ̀ bá ní ọ̀nà wà ń bẹ̀ ó lọ bẹ́ẹ̀ tẹ́ bá fẹ́ lọ ṣe fúnra yín kò sẹ́ni tó dí yín lọ́wọ́ gẹ́gẹ́ bí èmi ṣe máa ń sọ òwò yìí gbówó lọ́nà ohun tèmi ń ṣe kò dí tiẹ̀ lọ́wọ́ má jẹ́ kí tiẹ̀ náà dí tèmi lọ́wọ́ ohun tó bá fẹ́ ṣe dúró tì gbójú ẹ̀ síbẹ̀ sọ pé wọ́n ló ṣe jẹ́ kí gbogbo èèyàn rí i pé wọ́n ló ṣe bó bá ní tó bá délẹ̀ tán ìwọ nìkan ló fẹ́ gba oríyìn bẹ̀ yá kò sẹ́ni tí ó bẹ́ẹ̀ já sí ṣùgbọ́n tó bá yíwọ́ náà ṣetán láti dúró kó gbogbo jìyà tó bá bá dé àti gbogbo tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kó máa dáràn torí pé wọ́n ní tọmọdé bá peku àdàjẹ tó bá pẹja àdàjẹ ṣùgbọ́n tó bá pa àrọ̀ gidigba tó wà lálẹ́ odò á gbé wá káwọn òbí ẹ̀ nílé ṣùgbọ́n ní ilẹ̀ tó mọ́lé ní wọ́n lógun àsọtẹ́lẹ̀ kì í parọ́ tó bá gan gbogbo ẹni tó lọ ń ṣiṣẹ́ láabi àbí tó rìnrìn kurìn nínú ìrìn àjò pé gba Yorùbá Nation àgbà Yorùbá Nation ó dà ipá àkókò ti tó tá a máa là fúnra wa pé ọ̀ràn tó ní kálukú bá ti dá á dáa kán lọ máa forí ara wọn gbé kán máa fọwọ́ ara wọn ràn bẹ́ẹ̀ ni
nítorí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan ẹlòmíì bá mú nǹkan kan wá tó bá dàbí pé nǹkan yẹn ó ń múnádóko pé bóyá wọ́n fẹ́ gbóríyìn wá ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tó gbé kíní ẹ̀ wá ni wọ́n máa ń sá jáde pé èmi ni mo ṣe, èmi ni mo ṣe, tí wọ́n á gba orí yẹn. Ṣùgbọ́n tó bá ti ṣe nǹkan aburú tí gbogbo èèyàn sọ̀rọ̀ sí pé kí leléyìí, ṣé wọn mọ̀ pé ohun tó ń ṣe yìí ohun tó lè rán wọn lẹ́wọ̀n ni, wọ́n máa ń fẹ́ kán da gbogbo ẹ̀ lórí gbogbo wa tá a sọ pé à ń ṣe Yorùbá nation. Ara àwọn nǹkan tí mo fẹ́ address nìyẹn. Wọ́n dẹ̀ máa ń fẹ́ kán gbé ọ̀rọ̀ yẹn kán gbé kọ́ bàbá Akíntóyè lọ́rùn. Bó tiẹ̀ jẹ́ pé àwa ò láǹfààní láti súnmọ́ bàbá àbí láti máa pe bàbá, láti máa bá bàbá sọ̀rọ̀. Ibi táàyè ti gbà wá láti sọ̀rọ̀ náà ni, ibẹ̀ náà la dẹ̀ ti sọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ká túbọ̀tán yín dáa, tẹ́ ẹ̀ fẹ́ ká gbà yín kó wọlẹ̀ bí kó rí rédèrèdè, kí ẹ tó máa gbé ohunkóhun lọ bá bàbá yìí pé kán máa wá bá yín fọwọ́ sí i, àbí kán máa tẹ̀lé yín kán gbójú wọn síbẹ̀. Ẹ máa rò dáadáa kẹ́ fọ̀rọ̀ rora yín wò. Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ọjọ́ alẹ́ tí yín náà ò ní dà o. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ bá fojú bàbá yìí rí rédèrèdè, tẹ́ bá jẹ́ kí àwọn tí ò yẹ kán máa sọ̀rọ̀ sí bàbá yìí máa sọ̀rọ̀ sí bàbá yìí, bẹ́ẹ̀ náà lọ́jọ́ alẹ́ tí yín máa rí o. Now, mi ì ní tẹ̀ mi dẹ̀ ní parọ́ fún ẹ. Gbogbo ohun tí wọ́n sọ pẹ̀lú ohun tán gbé jáde yẹn tán pè ní diplomatic passport ilẹ̀ Yorùbá, irọ́ pátápátá gbà, òfúùtù fẹ́ẹ̀ tẹ̀. O ò lè fi kíní yẹn rìnrìn àjò lọ síbikíbi. Bó o bá dánwò tó bá mú dé airport, especially láyé Trump yìí tó bá gbé tó ló fẹ́ fi wá Amẹ́ríkà, bó wà lamẹ́ríkà wá lọ́mọ Yorùbá ni ó ti gbà ó fẹ́ fi rìnrìn àjò. Dágbére f'Amẹ́ríkà, lẹ́yìn tó bá ṣẹ̀wọ̀n tán wọ́n jù ẹ́ sí Nàìjíríà tó ti wá. Ó dágbére f'Amẹ́ríkà nìyẹn, á jẹ́ tiẹ̀ bá ẹ̀. Ohun tí mo dẹ̀ ń sọ dá mi lójú ó yé mi. Tẹ́ ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ àti bí nǹkan ṣe rí ní ìsìn báyé ṣe rí ìsìn. Ẹja ti bìsáná kíyèsí òògùn. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló dùn, bẹ́ẹ̀ lèèyàn lè mọ̀ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè làwọn èèyàn ó ti dìde ni wọ́n láwọn náà fẹ́ gbòmìnira. Bí wọ́n bá ṣe wá ń pariwo lọ́wọ́ láwọn náà ti ní diplomatic passport ni wọ́n ti máa sọ̀rọ̀ ẹ̀ ni wọ́n ti máa ṣe. Ọ̀dọ̀ mo rí àwọn èèyàn tí wọ́n wá ń di kínní, ẹ má sì mí gbọ́ o. Mi ò wá tako iṣẹ́ ọwọ́ wọn o. Mi ò wá sọ pé àwọn tán ṣe ò lọ́pọlọ o. Ẹ jẹ́ agbóríyìn fún wọn. Pé wọ́n ti ẹ̀ rò pé kíní ṣe é ṣe àbí ó yẹ ká ṣe é. Mo gbà fún wọn bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí tọ̀rọ̀ rédíò náà lọ̀rọ̀ ṣe jẹ́. Gẹ́gẹ́ bí tọ̀rọ̀ ẹni tó gbé áàpù wá ńjọ́ kìíní pàjáwìrì. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ṣe jẹ́. Fún ọ̀pọ̀lọpọ̀ tẹ́ bá dẹ̀ mọ̀ mí tẹ́ ń tẹ̀lé bí wo kíní bó ṣe ń lọ ṣiṣẹ́ ń tẹ̀lé. Ẹ rí i pé ìgbà tí wọ́n gbé áàpù pàjáwìrì jáde, mo jọ́ kan gbòógì nínú àwọn tó ń polówó áàpù pàjáwìrì. Ìgbà yẹn ni gbogbo nǹkan le kankan tó yẹ pé kẹ́ tó lajú kẹ́ tó ṣẹ́jú wọ́n ti ní àwọn arábí wọ́n ti wà ń bí báyìí wọ́n ti ń ṣe báyìí. Bí bẹ́ẹ̀ kọ́, mo rántí ìgbà yẹn mi àti Koiki Media a dákẹ́ lórí ọ̀rọ̀ yẹn. Ifo onígbà kan gan tá a sọ̀rọ̀ yẹn débi pé Koiki gbé alàgbà tí wọ́n wà lẹ́yìn áàpù yẹn wá ó interview wọn. Nígbà táwọn èèyàn ti ń béèrè tí gbogbo èèyàn ti nífẹ̀ẹ́ sí pé ohun tó dẹ̀ ń sọ yìí ohun tó dáa ni, idea tó dáa ni, àmọ̀ràn tó dáa náà mú wá fún wa. Ṣùgbọ́n you don't put the cart before the horse. Ohun tó yẹ kó gbẹ̀yìn èèyàn kì í fi ṣáájú. Àṣìṣe tí mo rí ń bi áàpù yẹn nìyẹn. Lélẹ̀ tí àwa ò mọ̀. Nítorí ohun tèmi gbọ́ ni pé wọ́n ti ní àwọn bí agbófinró, ìgbìmọ̀ agbófinró tí wọ́n máa lò pé tí nǹkan bá ti ṣẹlẹ̀, àwọn tó bá ní áàpù yẹn tó bá ti ṣe àwọn nǹkan kan, àwọn yẹn á ti mọ̀, wọ́n á kàn máa wá wọn bọ̀ ń bẹ̀. Lélẹ̀ tó mọ́pọlọ dání tó dẹ̀ ṣeé ṣe, kì í ṣe pé bóyá nǹkan tí ò ṣeé ṣe, béèyàn bá fi ètò sí tán bá tò dáadáa. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbà tó débi pé àwọn èèyàn ti ń download áàpù yìí, wọ́n wá ń sọ pé àwọn wà stock ó ń béèrè nǹkan kan bíi code. Code yẹn la wá ń béèrè. Wọ́n wá ń sọ fún wa pé yẹn torí kó má lọ máa bọ́ sọ́wọ́ àwọn ẹni láabi náà. Wípé ok donídọ̀la àfi tí n bá máa padà rí code yẹn. Lélẹ̀ tó já sí pé gbogbo ọ̀rọ̀ gbogbo everything ó já sí pàbó nígbẹ̀yìn.
ohun tán mú wá ńgbà yẹn, tálàgbà yẹn mú wá, ohun tó dáa ni, ohun tó wúlò ni, ohun tí ò bá ṣe gbogbo ọmọ yẹn ilẹ̀ káàárọ̀ oòjíire lóore ni. Ṣùgbọ́n ìlànà àtọ̀nà tán gbé gbà kò bójúmu. Bóyá àwọn ò rò pé ó yẹ kí àwọn tí ó máa ṣe àkóso pé tí nǹkan bá ṣẹlẹ̀ sí èèyàn, wọ́n bá ti ṣe nǹkan tán ní kán ṣe lórí áàpù yẹn, àwọn tí ó máa lọ dá wọn lóhùn, bóyá àwọn ò rò ó débẹ̀. Irú áàpù yẹn gan tó bá yẹ pé yóò máa ná wa lówó pé ìwọ tó bá download ẹ o, lóṣooṣù wàá máa san iye báyìí, ó yẹ kán ti ṣètò gbogbo ẹ̀. Ó sì yẹ kán ti ṣètò tó bá jáwọn bàbá wa àgbàlagbà. Eléyìí tí mo fi gbogbo ẹnu sọ pé ìlànà tó yẹ kí áàpù yẹn gbà nìyẹn. Ó yẹ kán ti pe àwọn bàbá wa àgbàlagbà káàkiri àwọn ìlú, kán ti ṣèpàdé pẹ̀lú wọn. Àwọn ọlọ́dẹ Hunters Association wọ́n wà, àbí? Kódà nísìnyí àwọn gan wọ́n ní YouTube page. Káná ti pe àwọn bàbá yẹn, wọ́n ti bá wọn ṣèpàdé pé ó yá ẹ kàn sí gbogbo àwọn ọlọ́dẹ tẹ́ ẹ mọ̀ pé lóòótọ́ ni wọ́n, akíkanjú jàǹkànjàǹkàn káàkiri ìlú kọ̀ọ̀kan, as in ìlú, which means àti cover grassroots nìyẹn. Ẹ wá sọ fún wọn kán darapọ̀. Àmọ́ lóṣooṣù á máa fún kọ̀ọ̀kan wọn ní iye báyìí. Iye báyìí la níìdì lágbègbè báyìí. Iye báyìí la níìdì lágbègbè báyìí. So ẹ lọ mú the best of the best tó bá wà láwọn agbègbè yẹn wá, ẹ fún wa nọ́mbà báyìí. Ṣùgbọ́n ohun tí ó mọ ṣẹlẹ̀ ní, tí nǹkan bá ti ṣẹlẹ̀, tí kinní bá ti kàn sí wọn pé nǹkan ṣẹlẹ̀, wọ́n máa lọ síbẹ̀. Irú yẹn láyé ìgbà tí mò ń sọ yìí, ìgbà táwọn èèyàn sì ń náwó sí Yorùbá Nation ni. Tó bá yẹ pé purpose tó fẹ́ serve ni ẹ tán bá ní ní gbogbo àwọn agbègbè o, a nílò láti fún wọn ní mọ́tò bíi méjì méjì. Irú ọkọ̀ tí wọ́n lò tán bá sọ, gbogbo ẹnu ni mo lè fi sọ. Aláwọn èèyàn ńgbà yẹn tí wọ́n ó gbé àwọn ọkọ̀ yẹn lẹ̀. Nígbà yẹn tán bá ní ká dáwó, àwọn èèyàn á dáwó. Nígbà yẹn ni mò ń sọ yìí o, gbogbo ìgbà yẹn ni o. Ṣé ti rí ètò bó ṣe yẹ kó lọ bẹ́ẹ̀ yẹn? Ṣé rí bó ṣe yẹ kán tò ní sísẹ̀ntẹ̀lé? Bó tiẹ̀ tó di pé a máa pariwo, a máa polówó app. Ṣùgbọ́n apolówó app, àwọn èèyàn download ẹ̀. Ìgbà tán nílò kó ṣiṣẹ́ là ń rí i pé ètò tó yẹ kó ti ṣáwájú kò ṣáwájú. Mi ì fẹ́ sọ gbogbo nǹkan tán lórí ẹ̀rọ ayélujára. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé ohun tí mò ń sọ ó yé mi. Èèyàn máa ń tò nǹkan ní sísẹ̀ntẹ̀lé ni. Kò yẹ ká gbé ohun tó yẹ kó kẹ́yìn ká wá gbé síwájú. Eléyìí tó yẹ kó ṣáwájú ká wá lóhùn la fẹ́ fi kẹ́yìn, wọn ì ṣe bẹ́ẹ̀. Nígbà tí ìyẹn lọ gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ tó di ẹlẹ́ẹ̀kejì, nígbà ọ̀rọ̀ rédíò, mo láwọn èèyàn kan tó ń pè mí tán ní ṣe bẹ́ẹ̀ ta rédíò fún wa, ra rédíò. Dònídọ̀la rédíò ò ṣiṣẹ́. Nǹkan tèmi máa ń sọ fún wọn ni pé èwo nínú yín ni mo ta rédíò fún? Mi ò ta rédíò fún yín. Ẹ mọ àwọn tó ta rédíò fún yín. Kí ló tẹ̀ lọ bá wọn tó jẹ́mi lẹ wá ń bá? Mi ò dẹ̀ lè bá yín dá sí. Nítorí pé ọpọlọ lẹni tó gbé kinní yẹn lóró tó fi gbé lẹ̀. Now, ṣé gbogbo ohun tán ní yóò ṣe àti bọ́n ṣe ní yóò ṣiṣẹ́, ṣó lè ṣe àbí kò lè ṣe? Èmi ò mọ̀. But tó bá jẹ́ pé ó lè ṣe, ọpọlọ ńláńlá, ohun tó tóbi, nǹkan ńláńlá lẹni yẹn ló fi àkókò ẹ̀ ló fi ṣe. Èròǹgbà ẹni yẹn lórí ohun tán ṣe ó dáa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí tìṣáájú tí mo sọ, pàjáwìrì, bẹ́ẹ̀ náà ni ètò lórí yẹn náà ló ṣe mẹ́hẹ̀. Ìdí ni pé, a gbé rédíò kalẹ̀. La fẹ́ jẹ́ kí àwọn tá à ń ṣe kó máa dọ́dọ̀ àwọn èèyàn wa. Ṣùgbọ́n ṣé ìpàdé ti kọ́kọ́ wáyé ṣáwájú? Ṣé a ti sọ fún gbogbo àwọn èèyàn tí wọ́n darapọ̀, tí wọ́n ń polongo pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ oòjíire pé ká gba òmìnira? Ṣé a ti bá wọn sọ̀rọ̀ pé lágbájá, a fẹ́ ṣe nǹkan báyìí o, gẹ́gẹ́ bí ohun tí gbogbo wa dẹ̀ ń ṣe fún kí ilẹ̀ wa lè dá dúró, kí àwọn agbésùnmọ̀mí kán mọ̀mọ́ fìyà jẹ àwọn èèyàn wa, káburú mọ̀mọ́ ṣẹlẹ̀ ńlẹ̀ wa, àti káwọn èèyàn lè mú ohun tá a dúró fún àti ohun tá à ń ṣe. Kí ìròyìn wa kó dẹ̀ lè máa dé àwọn ìgbèríko gẹ́gẹ́ bí mo ṣe gbọ́ pé rédíò yẹn lè ṣe irú iṣẹ́ yẹn. Mi wá discuss pé ṣé rédíò yẹn lè ṣiṣẹ́ yẹn àbí kò lè ṣe. Mo mọ̀ pé irú rédíò yẹn possible kó yẹ kó lè wà. So tálàgbà tí wọ́n gbé ọpọlọ yẹn lẹ̀, tó máa ní iṣẹ́ tí rédíò yẹn lè ṣe nìyẹn, ó gbà bẹ́ẹ̀, mi wá tako. Ṣùgbọ́n ibi tí ìjákulẹ̀ ti wáyé lélẹ̀. Àwọn ètò wo ni ó máa lọ lórí rédíò yẹn? Ṣé màá wá ra rédíò, màá wá gbé sílé?
kò wá ní ṣe nǹkan tẹ́ ẹ sọ fún mi pé ó fẹ́ ṣe, inú mi á wá dùn. Ohun tí mò ń sọ yé wa. Now, irú ìgbà yẹn ó yẹ kí ìpàdé ti wáyé gbà. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ẹ pera yín ní sọ̀rọ̀sọ̀rọ̀ fún òmìnira ilẹ̀ káàárọ̀-oòjíire. Ẹ wá o, ohun tá a ṣe rèé o. Ọ̀fẹ́ ló bá dé o, kò sówó ńbẹ̀ o. Ṣé a lè máa gbé ètò yín lórí rédíò yìí? Ṣé kò ní dọjọ́ iwájú kẹ́ wá lẹ fẹ́ gbowó lọ́wọ́ wa? Ọ̀fẹ́ ló bá dé. Inú ìpàdé yẹn lóníkálukú á ti sọ èròńgbà ọkàn ẹ̀ pé irú èmi ńsìn báyìí, mo lè ní kò sí wàhálà. Ìyẹn tẹ́ bá pè mí sírú ìpàdé yẹn pé kò sí wàhálà. Bétò mi bá bá èròńgbà yín àti ohun tẹ́ ẹ̀ ń ṣe mu, tẹ́ bá fẹ́ gbé ètò mi síbẹ̀, ẹ lè máa gbé síbẹ̀. Ṣùgbọ́n irú èmi máa ní ìbéèrè kan pé ó dáa. Ẹni tó gbé kinní yìí kalẹ̀ àtàwọn tí ó máa ṣalákòóso ẹ̀, ó ṣeé ṣe kó yá káwọn èèyàn wá máa polówó bí káwọn èèyàn máa donate owó. Mo mọ̀ pé owó lẹ fi gbé e kalẹ̀. Ìkọ́kọ́ tó yẹ ká kọ́kọ́ mọ̀ nìyẹn, èló lẹ fi gbé e kalẹ̀. Pé nígbẹ̀yìngbẹ́yín ilẹ̀ Yorùbá lẹ gbé kinní yìí lẹ̀ fún àbí lẹ ṣe fún, ṣùgbọ́n owó lẹ fi ṣe. Tí ì bá wá ṣowó ọmọ Yorùbá dáadáa lẹ fi ṣe tó jówó tiyín lẹ fi ṣe, ó di dandan tá a bá fẹ́ wàhálà lọ́jọ́ iwájú, tá a dẹ̀ fẹ́ kó di gbọ́n mi sí omi ò tó, ó di dandan ká dá owó yẹn padà fún yín. Nínú dídá owó yẹn padà nírú èmi yìí tèmi bá wà níbi irú ìpàdé yẹn, èmi ó ti béèrè pé alàgbà, kódà kẹ́yìn mọ́ sọ pé ọ̀fẹ́ ni ogun ilẹ̀ Yorùbá, mi ò béèrè nǹkan kan. Èmi á wà lára ẹni tí ó béèrè pé ẹ jẹ́ a ní àkọọ́lẹ̀ wípé iye báyìí ló ná yín tẹ́ fi gbé kinní ilẹ̀, ẹ jẹ́ ó wà lákọọ́lẹ̀ níbì kan. Ìdí ni pé ó ń déwájú dẹjọ́, ó ń dẹ́yìn dasọ̀. Ó lè má jẹ́ yín gangan, ó lè jẹ́ ọmọ yín lọ́jọ́ iwájú, ó lè jẹ́ ìyàwó yín, ó lè jẹ́ ará ilé yín kan ní òde ní òní. Ẹ̀gbọ́n mi, bàbá mi, ọkọ mi ló ní kinní yìí. Wọn ò fún lówó, a sì fẹ́ gba owó. Á wá di wàhálà adìran-tó. Ṣé ẹ mọ̀ pé tákọọ́lẹ̀ bá wà pé iye báyìí ni? Torí ohun tẹ́ ẹ̀ ń wò kékeré yẹn, ó lè di ohun tí ó wá di pé yóò di orísun ibi tí owó ńláńlá padà máa wá gbà wọlé. Gẹ́gẹ́ bó ṣe ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin àtonílù tí wọ́n ń jà nílẹ̀ tó mọ́lé ni pé wọ́n yàn mí jẹ, mi rò pọ́n san owó fún mi bó ṣe yẹ kán sanwó fún mi. Kò ní dáa kọ́rọ̀ wa náà rí bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú. Tákọọ́lẹ̀ bá wà, bó bá tiẹ̀ fẹ́ dàríyànjiyàn, a nílò láti gbéra wa lọ ilé ẹjọ́. Bó bá ṣe pé owó tí ń wọlé, irú nǹkan bẹ́ẹ̀ tí ń pawó wọlé ni, ohun tá a wò ni pé ẹni tó ṣe owó ló fi ṣe lóòótọ́, ó yá. Bọ́n bá náà fẹ́ gbowó, ẹ jẹ́ á dá owó tán fi ṣe padà. Ẹ jẹ́ á wò ó, ṣé owó pọ̀ ńlẹ̀ gan ni tówó ń wọlé gan bí? Ó yá, ẹ jẹ́ á fún wọn ní nǹkan lé lórí ẹ̀ fún iṣẹ́ ọpọlọ tán ṣe. Lélẹ̀ tó já sí pé kò ní mú kọ́nu-kọ́họ wáyé, kò dẹ̀ ní mú wàhálà kankan dání, kò ní nílò à ń gbéra wa lọ ilé ẹjọ́. Nítorí nínú àkọọ́lẹ̀ tá a ti ní láti mú gbogbo ìpinnu tá a bá máa ṣe jáde. Irú ìgbà yẹn, irú èmi máa béèrè pé ó dáa. Mo ti gbọ́ pé ọ̀fẹ́ la pe kinní, ìfẹ́ la fẹ́ máa ṣe. Inú mi dẹ̀ dùn sí, mo fara mọ́. Níwọ̀nba ìgbà tó bá jọ́fẹ̀ẹ́, ẹ máa lo ètò mi lọ́fẹ̀ẹ́. Ṣùgbọ́n èmi lè ní mo fẹ́ jẹ́ kẹ́ ẹ fi clause kan o, àmì kan síbẹ̀ pé bó bá dọjọ́ iwájú tẹ́ bá sọ kinní yìí mọ́lẹ̀ tó bá di owó, ohun tó bá fi mú pé ẹni tó ní kinní yìí tó gbé lẹ̀ gangan yóò máa gba owó, àbáwọn kan ó máa mú owó personal láti inú owó tó bá ń wọlé bí wọ́n máa mú sápò wọn. Ẹ gbọ́ mi dáadáa. Owó tí wọ́n bá máa pa ńbẹ̀ tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá náà fẹ́ máa lò fún, ọ̀fẹ́ ni gbogbo wa ó jọ ṣe, yóò wà nínú àkọọ́lẹ̀. Ṣùgbọ́n ọjọ́ tó bá ti di pé àwọn kan ó máa mú owó níbẹ̀, yóò máa lọ sí àpò wọn. Ó ṣeé ṣe kémi náà béèrè pé màá fẹ́ máa gba owó iṣẹ́ ọpọlọ témi náà ń ṣe lórí ọ̀rọ̀ tí mò ń sọ. Ẹ ti rí bẹ́yẹn. Lélẹ́yìí tó já sí pé mi ò yanyan jẹ, mi ò dẹ̀ fẹ́ kéèyàn náà yàn mí jẹ. Bó bá ti jọ́fẹ̀ẹ́ ló bá dé, ẹ máa lò ó lọ lọ́fẹ̀ẹ́. Ṣùgbọ́n ọjọ́ tó bá ti di pé yóò di pé a ti lù ú mọ́lẹ̀, ó dowó fáwọn èèyàn kan, èmi náà á fẹ́ máa gba owó ẹ̀tọ́ tèmi lórí àwọn nǹkan tí n bá ń ṣe tẹ́ bá ń gbé síbẹ̀. Tẹ́ bá wá mọ̀ pé nígbà yẹn o, ẹ fẹ́ ètò mi mọ́, àkọọ́lẹ̀ á wà pé
mo lẹ́tọ̀ọ́ láti sọ pé ẹ má lo ètò mi mọ́, ẹ̀yin náà ò dẹ̀ ní lò ó mọ́, àmọ́ tẹ́ ẹ bá lò ó ẹ máa sanwó ọpọlọ fún mi. Ṣé rí i pé kò mújà dání, ó dẹ̀ yanjú yégé. Ara àṣìṣe tó wà ń bẹ̀ nìyẹn. Gbogbo irú ọ̀rọ̀ yẹn ò wáyé. Torí tẹ́ bá wò at the end of the day, mo rántí ńgbà yẹn, tí n bá lọ online, tí n bá lọ wo kí ni wọ́n ń ṣe lórí rédíò yẹn, mo kàn máa ń gbọ́ tán ń play orin. Just few times ni mo rí tí wọ́n ṣètò ń bẹ̀. So mo máa wá ń bira mi pé no, ó yẹ kí ó yẹ kí ètò ti wà ńlẹ̀, ètò tí wọ́n máa ṣe lórí kinní lójoojúmọ́. Ṣé Yèyé Dára ni ó sọ̀rọ̀ ńjọ́ Monday ni? Àbí ṣé wọ́n mọ play kinní gbogbo wa everyday ni? Àbí wọ́n láwọn tán dìídì fẹ́ yàn? Àbí ṣẹ́nu àwọn tí wọ́n wà nínú ẹgbẹ́ tí wọ́n register as speaker fún ilẹ̀ Yorùbá nìkan ni wọ́n máa lò ní? Ó yẹ kí gbogbo ètò yẹn ti wà, kágbọ́yé ti wà. Ohun tí mò ń sọ yé wa pé tọ̀, a ní sanwó fún yín o torí kinní kò sówó ńbẹ̀ o. Tó bá dọjọ́ iwájú o, tó bá bá owó dé o, á mọ fẹ́yìn náà ní nǹkan tó bá bá dé o. You see? Kinní yẹn ó mẹ́hẹ láàrin yẹn. Mo sọ nígbà yẹn náà, mo ṣètò kan tí mo sọ pé ohun tó dáa náà gbé kalẹ̀ yìí, ẹni tó ṣiṣẹ́ ọpọlọ yìí, iṣẹ́ ọpọlọ náà ṣe, mo gbóríyìn fún wọn. Mo ṣì ń gbóríyìn fẹ́niyẹn dìsìn. Bó bá ṣe é ṣe ká lèmi lẹ́niyẹn gan ni, tí wọn bá rò ó lọbẹ̀, tó bá jẹ́ pé kinní yẹn lè ṣe gbogbo ohun tán sọ pé ó lè ṣe ńgbà yẹn, màá sì padà sí drawing board. I'll go back to the table. Màá sì lọ fi ṣiṣẹ́ ṣe. Pé okay, ẹ jẹ́ á wo bí kinní ṣe máa jàǹfààní fáwọn èèyàn wa. Ó yá, ẹ jẹ́ ká pe àwọn tó bá yẹ ká pè, ẹ jẹ́ ká ṣètò. Kò di dandan kẹ́ ẹ pé gbogbo èèyàn. Even ẹ̀yin fúnra yín lè decide pé okay, níbi tó dé dúró lónìí, okay, mo fẹ́ ṣe ní tolówó ni. Àmọ́ mo ti mọ àwọn tí mo fẹ́ bá ṣiṣẹ́ pọ̀. Ẹ pè wọ́n, ẹ jọ jókòó, ẹ jọ sọ. Ohun tó ṣe kókó ni pé kí kinní yẹn ṣiṣẹ́ fáwọn èèyàn wa, kí ó lè máa gbé information tá a fẹ́ kó gbé débẹ̀, kó máa gbé débẹ̀. Irú àwa yìí tí a bá sínú category ẹni tẹ́ fẹ́ bá ṣiṣẹ́ papọ̀, bí n bá létò tí mo fi pé ó pọn dandan mo fẹ́ káwọn èèyàn gbọ́ ní gbèríko, mo lè wá bá yín pé ó dáa, mo fẹ́ lo rédíò yín, mo fẹ́ fi push nǹkan tí mo ṣe yìí, èló lẹ gbà lọ́wọ́ mi fún wákàtí kan. Ẹ dẹ̀ gbowó yín. Màá mọ̀ pé ẹ̀bùn tèmi fún ọmọ Yorùbá nìyẹn. Ọ̀rọ̀ pẹ̀lú àdéhùn, gbogbo nǹkan pẹ̀létò. Ṣùgbọ́n the way tán fi gbé kinní yẹn wá, ó sọ fáwọn èèyàn wa kan gbà yẹn bọ́n ṣe ń ta kinní yẹn tán ṣe. Ẹ wá, ohun tá à ń tà fáwọn èèyàn wọ̀nyí, ṣé kìí ṣe nǹkan tó máa dọjọ́ iwájú tán máa fi bú wa, tí wọ́n á ní ẹ kàn wá fi gba owó lọ́wọ́ wa ni, àkúkú rí lò, àbí tí wọ́n á fi tolé, tí wọ́n á máa sọ̀tàn fáwọn ọmọ wọn pé ńgbà kan táwọn kan náà wọ́n ń ṣe Yorùbá nation. Ẹ jọ̀ọ́, sọ̀rọ̀ yẹn ò padà ti máa rí bẹ́ẹ̀ báyìí. Tétò bá wà ní, that thing will not fail. A sì máa ṣiṣẹ́ dìsìn. A sì máa ṣiṣẹ́ torí àtijọ́ èmi ò gbọ́ nǹkan kan pa ẹ̀mọ́ mi dẹ̀ gbọ́. I'm sorry to say, bóyá èmi ni mi dẹ̀ mọ̀. Maybe àwọn èèyàn kan ń gbọ́. And I stand to be corrected. Ẹ má sì mí gbọ́. Mo lu alàgbà tó ní ọpọlọ tó gbé kinní yẹn lẹ̀. Mo lu wọn lọ́gọ ẹnu, mo dẹ̀ gbà fún wọn. Iṣẹ́ ọpọlọ náà ṣe. Nobody is disputing that or contesting that with anybody. Ohun tí èmi ò bá lè ṣe tẹ́lòmíì bá ṣe, mi ní paṣẹ ọwọ́ ẹnìyẹn jẹ́. Ṣùgbọ́n ibi tó bá kù díẹ̀ káàtó sí, ó yẹ ká lè máa lanu ká máa sọ fúnra wa. Ẹ pé ńgbà yẹn náà, àwọn èèyàn kan ṣe wá tún gbé ọ̀rọ̀ yẹn kọ́ bàbá lọ́rùn. Bàbá náà bú fọ́rọ̀ yẹn. Bàbá náà padà bú fọ́rọ̀ yẹn pé ṣé bí bàbá ló launch ẹ̀, bàbá ló introduce ẹ̀. Ṣé ti rí, you see my pain now? Ẹ ti rí ìdí tí mo fi sọ gbólóhùn tí mo sọ níbẹ̀rẹ̀. Torí ọ̀rọ̀ yìí ti ń dàbí pé arọ tó ń dáràn ọ̀ràn ẹlẹ́sẹ̀ méjì ló dá sí. Ìgbà táwọn tó dẹ̀ fẹ́ bú wa máa bú wa, gbogbo wa tá a jọ ń ṣe Yorùbá nation ni wọ́n jọ ń bú papọ̀. Wọ́n máa dárúkọ àwọn èèyàn tó ṣe àwọn kinní lẹ́yọ kọ̀ọ̀kan pé lágbájá ló ṣe, òun ló ṣe báyìí, òun ló ṣe báyìí. Gbogbo ìbú tán wá ń bú gbogbo wa yẹn àti ìtàn bú bàbá kán wá máa bú ẹnìyẹn. Wọ́n ṣe bẹ́ẹ̀, gbogbo wa náà kó papọ̀. You see my pain? You see why I have to talk about it. And nobody should be mad or be annoyed. Torí gbogbo wàhálà tẹ́ lọ ń dálẹ̀ yìí, gbogbo wa la padà ń forí ko. Wọ́n bá fẹ́ bú yín, wọ́n máa dárúkọ individual. Wọ́n ń gádà gbogbo wa papọ̀ ni.
Now, let's now come to the issue of this passport. Ọgbọ́n irú fáwọn tó rò, I don't have anything against them personally. Ohun tọ́pọlọ tèmi ò rò, ọpọlọ tí wọ́n rò ó nìyẹn. Bọ̀ ṣí ọ̀nà tó yẹ ká gbé gbà àti bó ṣe yẹ kó rí ló ṣe rí yẹn. Kí ló dé? Ohun tá àti ṣe tá àti achieve tá máa announce ẹ̀ pa ti achieve. Ẹ má jẹ́ atanra wa torí mo gbọ́ gbogbo explanation tí wọ́n ń ṣe lórí kinní yẹn. Your argument cannot hold water anywhere. Let's be frank with ourselves and let's be honest. Let's call a spade a spade. You shouldn't even have announced anything like that. Yes, tó bá yẹ pé ẹ ṣe fún àwọn èèyàn kan tó fẹ́ máa lò lábẹ́lẹ̀ tó dẹ̀ jẹ́ pé àwọn orílẹ̀-èdè kan ti wà tán gbà lọ́wọ́ wọn tí ò ní sí wàhálà. I believe that should have been a secret that shouldn't be exposed yet. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí. That shouldn't be exposed yet. Because with you coming out and saying everything you said, which I'm going to play the video. I'm still going to play that video and let people listen. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe sọ yẹn ló ṣe rí. Bí ìgbà tá àti achieve nǹkan tá lọ ń jó tá lọ sọ fún ìjọba pé ẹ lọ wò àti ń gbìyànjú àti ṣe nǹkan kan báyìí. How long will it take them to find out if actually there's any country tó allow yín kẹ́ ẹ lò? Ìgbà mélòó tán bá fẹ́ gbógun ti country yẹn pé ẹ̀yin lẹ ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn eléyìí pé wọ́n fẹ́ ṣe nǹkan báyìí báyìí. Ìgbà mélòó lẹ́rò pé ó máa take wọn láti block irú nǹkan bẹ́ẹ̀? My reason for saying pé tó bá jẹ́ lóòótọ́ ni, then you shouldn't have announced it. It should have been a secret. Now tó bá yẹ pé nǹkan tá a fẹ́ ṣe lẹ̀ pé kó má dé bá wa lójijì ìgbà tí gbogbo ẹ̀ bá bọ́ sí i kó má dé pé a máa sáré kiri. Yeah, you could have done it and kept the template somewhere and know that that is ready. Kọ́ dẹ̀ gbé credit yẹn fún whatever brain is behind it. Kò sí nǹkan kan tó burú ń bẹ̀. Mo rí nínú argument yín tẹ́ ń sọ pé àwọn mídíà kan ló lọ ń sọ nǹkan tí kò yẹ kan sọ àbí wọ́n ń ṣe nǹkan tó yẹ kan ṣe. Are these not the same issues tá a ti ń rèsì fún yín látijọ́ pé some people need to be called to order and they need to be controlled pẹ̀lú nǹkan tó ń sọ àti nǹkan tó ń ṣe. Kó má máa lọ lo àkọlé tí ò bá you see struggle agitation ó yàtọ̀ sí pé mo kàn ń ṣe normal YouTube page. Normal YouTube page ló lè máa ní clickbait. Ohun tó ń pè ní pé ẹ ń jà fómìnira àbí ẹ agitate fómìnira kò gbọ́dọ̀ sí any iota of lies nínú ẹ̀. Either in your title, either in what you present, ó gbọ́dọ̀ máa jó ohun tó jẹ́ pé àwọn èèyàn lọ wádìí ẹ̀ wọ́n á débẹ̀ báyìí wọ́n á dẹ̀ bá bẹ́ẹ̀ wọ́n á dẹ̀ máa kàn sára sí i pé ohun táwọn ẹni yìí ṣe bọ́n ṣe sọ náà lórí. Mo nígbà kan táwọn èèyàn kan ń pè wá ní entertainer. Tán ní ọ̀gá yín fẹnu wúgèètì entertainer ẹ̀yin náà ń tẹ̀lé ẹ̀yin ọmọ entertainer. Mo lémi máa fi ń yan gan. Máa sọ pé yes, I'm proud to be an entertainer. And I'm proud to be ọmọ entertainer. Nígbà tí nǹkan ń da nìyẹn tí ò tí ì bàjẹ́ tí àwọn àsáwọ̀ àwọn tí ò mọ nǹkan tó ń ṣe àwọn tó kàn ń wá owó àwọn tó kàn rò pé I can do anything as long as tó bá ṣáà ti jẹun mọ́lẹ̀ kó dowó it's okay. Tí wọ́n ti bẹ̀rẹ̀ gbogbo rándanrandan yẹn. Those were the days when we were proud. People would call us ọmọ fẹnu wúgèètì ọmọ entertainer and I would do my show and I would still tell them pé ẹ̀rẹ́ mi ọmọ entertainer mo dé o. Have you been entertained? Mo máa ń sọ bẹ́ẹ̀ lẹ́yìn program mi ọ̀ tí bá ti fẹ́ parí. Because I was proud pé ohun tá à ń ṣe àti ohun tá à ń sọ àdó sórí òótọ́ kó tó di pé àwọn kan dé wọ́n bẹ̀rẹ̀ sí ṣe àwọn title rọ́ ohun tí ò ṣẹlẹ̀ wọn á ló ṣẹlẹ̀ wọn náà wọ́n ń ṣe clickbait pé ẹ ṣe bí YouTube fààyè gbà tí YouTube bá fààyè gbà iṣẹ́ ọwọ́ tiẹ̀ tí wọ́n fẹ́ ṣe tó jẹ́ pé orí òótọ́ ló fẹ́ gbélé ló yẹ kó dúró sí ló yẹ kó wà. Ká bá wá nírú àwọn èèyàn nínú ìrìn àjò tí wọ́n ń promote nǹkan fún wa yálà nǹkan tán promote yẹn pẹ̀lú rọ́ ó favour wa kò favour wa àwa ló yẹ ká kọ́kọ́ máa jáde especially ẹ̀yin tẹ́ máa ń wà nídìí irú nǹkan báyìí tẹ́ bá ti rí pé ohun tẹ́ gbé lẹ̀ tẹ́ ń sọ ìpolówó tán lọ ń fún bẹ̀ yẹn níta ohun tán sọ ń pa ẹ̀ irọ́ ni kì í ṣe ohun tó rí o
you are supposed to be the first set of people to come out. Call a press conference and declare pé ohun táwọn ẹni yìí sọ ẹ má tẹ́tí sí o, ohun tá a gbélẹ̀ kò rí bí ohun tó ń sọ yẹn o, ohun tá a gbélẹ̀ bó ṣe rí rèé o, so ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ orí bí ni kẹ́ ẹ dúró sí. Ìwọ tó bá kúrò lórí ohun tá a sọ yìí pé bí ọ̀rọ̀ ohun tá a gbélẹ̀ bó ṣe rí rèé, ìwọ tó bá kúrò mẹ́ẹ̀ tó bá sọ nǹkan míì, ohun tó bá rí ń bẹ̀ lọ́mọ ọ̀ràn o, kò ní nǹkan kan ṣe pẹ̀lú wa o, kò dẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú Yorùbá nation. Ló bá tán. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń parọ́ tó ń ṣe rándanràndan tó ń ṣe, wọ́n á tọwọ́ ọmọ wọn bọ́ sọ. But because tán bá ti ṣe é, tẹ́ bá ti fi pé ó favour ó promote nǹkan ni, bó tiẹ̀ jẹ́ irọ́ náà ń pa, ẹ máa dákẹ́ ẹ̀ ní sọ̀rọ̀. Lónìí, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n fẹ́ ní belief nínú movement yẹn, they turn around. Ọ̀gọ̀ọ̀rọ̀ tó ti ní belief nínú ẹ̀ tẹ́lẹ̀, they turn around and move away pé ṣóhun tá la fẹ́ ṣe leléyìí ni. Onírọ́ làwọn èèyàn ń pè wá náà, onírọ́ náà mọ̀ wá sí. This was not what we set out to do. Àwa ń bira wa lérè pé okay, kí làwa gan fi yàtọ̀ sí àwọn olóṣèlú àtàwọn tó ń ṣe Nàìjíríà tá là ń sá fún? Show me the difference, tell me the difference. Àbí nígbà tá a ní a ṣe passport, diplomatic passport, which in all sense, I know that is not right. Pé kò possible. Kò sí ohun tó fẹ́ sọ fún mi lórí ẹ̀, kò possible. Kò possible right now. Mi ì jiyàn o, tẹ́ bá change orúkọ yẹn o. Let me tell you, even if you change it and call it a passport, whoever is going to hold on to it needs to be very, very careful. Very, very careful. All depend on the content. Knowing the Nigerian government, knowing the African terrain for what it is. If they want to crumble everything, if they want to crush everything, if the government secretly tells the law enforcement agency and say, anybody you catch, you check them, you find that thing that they call an ID on them, arrest them and put them in jail. We're going to charge them with treason and felony. Yes, you will go to court and be fighting cases, but I promise you, some people will go to jail. Tí wọ́n á tì wọ́n mọ́lé, tí wọ́n á sọ kọ́kọ́rọ́ nù. But it's just going to be like those of us sitting abroad promoting this stuff. Àwa dàbí pé à ń fa àwọn ọmọ ọlọ́mọ arúgbó, à ń rán wọn ṣẹlẹ̀ tòrutòru. I have my own brothers, I have my own sisters. I have friends. I will not wish for that to happen to any of them. Kò rí bẹ́ẹ̀. Irú ẹ̀ ni arábìnrin tó ń pè lónítìrí yẹn ṣe. Wọ́n ti àwọn ọmọ ọlọ́mọ mọ́lé ń sìn. Ó ń bá yé tiẹ̀ kiri. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jọ ń pariwo ń bá yẹn tó jọ ń tẹ̀léra wọn, àwa là ń ṣe the right thing. All of them now realize what they did. Most of them have turned around and left. Ẹjọ́ ṣáwọn tó wà lẹ́wọ̀n ṣé wọ́n lè kanlẹ̀kùn sẹ́ẹ̀lì wọn sì kan ẹjọ́ mo fẹ́ retract nǹkan tí mo ṣe, mi mọ̀ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé ó ṣeé ṣe ni? Ó ṣeé ṣe. Ó ṣeé ṣe. They are in there now. But kí ló dé? People like me, I'm not bothered. I'm not concerned about them. It's not about being wicked. It's about having warned them beforehand that it was going to lead to that. And I don't want to have any sleepless night because of any stupid, action from anybody. But they refuse to listen. They refuse to listen. So why will I bother myself? You see? And the same thing goes for this. Ṣùgbọ́n mo rí gbogbo argument tí ṣe rí àwọn èèyàn tó ń ṣètò irú àwọn ìyá wa yìí àtàwọn tó ń sọ̀rọ̀ ń bí. Mi ò rí wọn bá wí o. Ìwọ tó bá dẹ̀ ń ṣépè fún wọn tó ń sọ̀rọ̀, fara ẹ balẹ̀, padà lọ wo ohun tó ń sọ, lọ wo ohun tó ń ṣe. Wọ́n ń jàjà pé ẹ má jẹ́ bastardize ohun tá là gbé dání tá là ń ṣe. Ẹ má jẹ́ kí kinní bàjẹ́. Yes, ó ṣeé ṣe kó jẹ́ pé nínú ìgbékalẹ̀ wọn àti sọ̀rọ̀ sí wọn, àwọn kan nu wọn, the way tán fi sọ̀rọ̀, ó lè bí wa nú pé ṣé wọ́n wá ń bú bàbá ni àbí wọ́n ń ta sí bàbá. Ẹja gbà pé iṣu ẹni ló máa ń tọwọ́ ẹni bèpò. Àwọn eku ẹ̀dá tó dà yìí lẹ̀, ẹja gbà pé àwọn náà fi nǹkan tó ṣẹlẹ̀ yẹn náà fi yí bàbá lára. Not the people that are saying these things. Mi ò sọ tàwọn tó jẹ́ pé àwọn dídì wá tàwa béèbú tí mi fẹ́ máa dárúkọ, tèmi àtẹ̀yìn dẹ̀ ti mọ̀ pé
wọn ò fẹ́ gbọ́ ohunkóhun tó dáa nípa ọ̀rọ̀ movement Yorùbá nation torí pé àwọn ti ṣàṣemáṣe kò sí jíjẹ mímu fún wọn bẹ́ẹ̀ mọ́ gbogbo tó dẹ̀ ń fẹ́ ni pé at the end of the day káwọn lè máa sọ fáwọn èèyàn pé ara ohun tó gbé mi kú ń bẹ́ẹ̀ náà nìyẹn which is a lie wọn ò rówó ń bẹ́ẹ̀ mọ́ náà ṣe kú tán ṣe tẹ̀lé olóṣèlú ṣùgbọ́n ṣó yẹ káwa fúnra wa gan ká tún máa wá fúnru wọn l'opportunity láti máa lẹ́nu ọ̀rọ̀ lórí ohun tá à ń ṣe. These are my pains. Ìwọ tó bá gbọ́rọ̀ yìí tó bá lágbọ́yé tó bá bí ẹnu I'm not going to apologize. I don't have any apology to tender to you because this is my own truth and I'm at peace with it. And any reasonable person will understand this and be at peace with it. Eléyìí ò kí ń ṣe rocket science that a máa lọ nu space àbí lọ anywhere láti ní à ń ṣe fact findings. Let's call a spade and let's be honest with ourselves. If we are really working towards getting something done, some things need to change. The way we do things need to change. The way we think and think others are stupid or every other person are fools, we need to stop that and start reasoning and thinking that before we present anything to these people, are we presenting the right thing? Ó dàbí orin kan tí Bongo Sikwe kọ ni. Ó ní, what right is right, what wrong is wrong. If you have to take another man's life, what right is right, what wrong is wrong. If you have to take another man's life. Bí ohun tí wọ́n pè ní ohun tó tọ́ tó bá jẹ́ ohun tí ó lead ẹ láti gbẹ̀mí lọ́rùn èèyàn ni. Lórí ohun tó ò mọ̀ díẹ̀. Bí àpẹẹrẹ, bóyá wọ́n ń lé ẹnìkan bọ̀ wọ́n ní olè ní olè ní olè ní ó ti já báàgì gbà ó gún ẹnìyẹn lọ́bẹ ẹnìyẹn ti kú. Inú wa bí ó wá darapọ̀ mọ́ wọn ẹjọ́ lù ú. Ibi tẹ́ ẹ ti lu ó wá dákẹ́ ó kú wẹ́jẹ́. Bó ṣe dákẹ́ tó kú wẹ́jẹ́. Lẹ́nìkan bá dé ló bá ní ẹni kọ́ lẹni tó já báàgì gbà òun kọ́ ló gúnyàn lọ́bẹ. Ẹni tó já báàgì gbà tó gúnyàn lọ́bẹ ló ń sá lọ lọ́ọ̀kan òun. Dákun, how do you want to justify what you've just done? Bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà nílẹ̀ bẹ́ẹ̀ ló ṣe rí. A lè sọ pé a fẹ́ ṣe àtúnṣe sí àwọn nǹkan tí ò dáa. Káwa náà tún máa hùwà tí ò dáa àbí ká máa ṣe nǹkan tí ò dáa. A ní láti nà tán, a ní láti dúró tán. Gbogbo ẹni tó bá dẹ̀ fẹ́ máa mú ohun tó máa dàbí irọ́, bí tó fẹ́ di igi wọ́rọ́kọ́ tó fẹ́ máa dáná wa rú. Yálà sọ̀rọ̀sọ̀rọ̀ ni, àbáwa tá wà ń di ètò, àbáwa tá wà lókè. Ó yẹ ká lè máa wojú irú ẹni bẹ́ẹ̀ ká gbéná wò wọ́n lójú, ká máa sọ ọ̀nà tó wà lórí wọn kalẹ̀, ká máa sọ fún wọn pé rárá. Orí òótọ́ la gbé ìpìlẹ̀ kínní ilé, orí òótọ́ yẹn la fẹ́ dúró sí, a dẹ̀ fẹ́ kó kúrò ńbẹ̀. Yes, diplomacy is different from lies. Don't tell lies and say you are being diplomatic. No, you're not being diplomatic, you are being a liar. Diplomacy is totally different. Ẹ má jẹ́ àtanra wa jẹ mọ́, ẹ jẹ́ àsọtọ́ fúnra wa. Ẹ lè máa bínú, àwọn kan ò fẹ́ràn kíni. No, wọ́n fẹ́ràn wọn ò fẹ́ràn. Ohun tó ṣẹlẹ̀ yìí fún wọn ní opportunity àti sọ gbogbo ohun tó ń sọ. Ó wá jẹ́ kó ṣe kíni, ó jẹ́ kó ṣòro kó nira fẹ́nikẹ́ni. Láti sọ pé torí wọn ò fẹ́ràn ohun tá à ń ṣe àbí torí pé wọn sínú kíní mọ́. Ó jẹ́ kó ṣòro torí pé kíni ohun tó ṣẹlẹ̀ àtọ̀nà tó gbà ṣẹlẹ̀. Mo rí pé a fẹ́ ti kíní yẹn lórí àwọn kan náà ló ń polówó ẹ̀ tán ló ń sọ nǹkan tá à ń sọ. No, don't say that. Mo rákọ̀ọ́lé tí wọ́n kọ níjọ́ tí wọ́n sọ pé bàbá ń ṣe presentation. Mo dẹ̀ gbọ́ níbi tí wọ́n ti ń sọ pé UNPO has approved Yoruba Nation diplomatic passport. Ṣé UNPO approve Yoruba Nation diplomatic passport? Àbí a ní believe pé nínú òfin wọn a lẹ́tọ̀ọ́ láti ṣe. Béèyàn kankan bá gbà tí wọ́n bá lò ó tán bá mú wọn tán bá tì wọ́n mọ́lé. Ṣé UNPO máa wá gbà wọ́n kalẹ̀? Àbí ṣé UNPO máa pàṣẹ pé lè tì wọ́n mọ́lé ẹ fi wọ́n lẹ̀ wọ́n sì fi wọ́n lẹ̀?
ẹ má jẹ́ àtàwọn èèyàn wa ẹ̀dẹ̀ má jẹ́ àtànra wa ohunkóhun tó bá ti ní kọ́lọ́fín àbí tó ti ní kọ́nu pé tá a bá ṣe kinní yẹn àwọn wàhálà kan lè dé díẹ̀ a máa lọ kọ́ tàbí kinní kan ẹ jẹ́ ká yàgò fún ẹ jẹ́ ká sá fún especially tó bá ṣe pé ó lè rán àwọn èèyàn kan lẹ́wọ̀n àbó lè di ohun tí ìjọba lè nìkan mú wọn kan lọ pa wọn torí pé kíni wọ́n ṣẹ̀ sófin ìgbógun ti orílẹ̀-èdè ẹ jẹ́ ká sá fún ẹ má jẹ́ àsọra wa lórúkọ ohun tó lè mú kí wọ́n mú ẹgbẹ́ tá à ń pè ní agitation for Yoruba Nation kan sọ lórúkọ tí ò dáa kan wá lẹ̀ mọ́ lára kan wá níbikíbi tí wọ́n bá ti gbọ́ pé àwọn èèyàn kan ń pera wọn lọ́mọ ẹgbẹ́ lágbàáyé ojú bàbá ni kẹ́ máa fi wò wọ́n ẹ jẹ́ ká sá fún kò dáa ẹ̀yin èèyàn ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nínú atótónu ti ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí tí ìyá wa kan ó dà pé màmá wa tí wọ́n máa ń ṣètò lórí Yorùbá Gbòde tí wọ́n ṣe mi ò fẹ́ jẹ́ ká rí àwọn èèyàn wọn bí ẹni burúkú mo fẹ́ jẹ́ ká rí wọn bí ẹni tí ó ń tọ́ka sí àléébù tí wọ́n dẹ̀ ń fẹ́ àtúnṣe kì í ṣe gbogbo ọ̀rọ̀ tí àwọn èèyàn sọ bẹ́ẹ̀ ni mo fara mọ́ ọ̀rọ̀ mi ò yé wa wípé gbogbo ẹ̀ mo fara mọ́ ṣùgbọ́n mi ò lè sọ fún wọn pé ohun tó ń sọ ò dáa nítorí pé kí ni ohun tó ṣẹlẹ̀ òun ló fa gbogbo reaction tá a rí yẹn tóhun tó ṣẹlẹ̀ ò bá ṣẹlẹ̀ reaction yẹn ò ní wáyé mi ò wá bí láti wá sọ pé ẹnikẹ́ni ó jalè bó ṣe nǹkan kan tí ò dáa ọmọ ń pe àkíyèsí wá sí wọn lọ́dẹ tó pẹran tó ń ṣètùtù torí eléyìí tó ti pakọ́ o torí míì ni iná èsìsì kò ń jó ọmọ lẹ́ẹ̀mejì ni mo gbọ́ eléyìí ó ti dàbí kó jó wa lẹ́ẹ̀mẹ́ta báyìí bí ò ṣe tún ní padà jó wa mọ́ òun ni mo fẹ́ jẹ́ ká ṣàkíyèsí fún wọn tó wá jẹ́ pé gbogbo ohun tó wù ká ṣe kò sóhun tó máa ṣe ju pé wàá jáde wàá wá bú wa náà ni well I'm not pleading with you pé kó má jáde wàá bú mi fún wọn tó yẹ pé wàá torí ẹ̀ wá ní o kórìíra rẹ̀ mi ní kó má ṣe nǹkan tó wù ẹ́ o àmọ́ Elédùmarè ọba tó rọ́kàn ẹ̀dá tó rínú ó mèrò ọkàn mi ó mèrò ńgbà mi ó rọ́kàn mi ó rínú mi kó dá mi lẹ́jọ́ lórí ohun tí mo wá ṣe tó bá jẹ́ pé nítorí ìkórìíra ẹnikẹ́ni ni mo ṣe wá ṣe ó rí fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn mi sí gbogbo ẹ̀yin tẹ́ wá ń dí ètò yìí tẹ́ ṣètò yìí ó rí fún mi gẹ́gẹ́ bí èrò ọkàn mi sí yín ẹ já gbọ́ ohun tí wọ́n sọ lórí ètò yẹn. èmi fẹ́ tún padà sí orí mo sì máa pe àwọn èèyàn míì àwọn èèyàn náwó mo fẹ́ padà sí orí ọ̀rọ̀ tí ìbéèrè bàbá lÓgbómọ̀ṣọ́ ẹnjìnìà Bánkọ́lé ó dàbí ẹni pé ọ̀rọ̀ wa papọ̀ ohun tí àwọn ń sọ tí èmi náà sì ń sọ ni pé nǹkan tí nǹkan bá ń ṣe ló yẹ ká fi orúkọ ẹ̀ pé bẹ́ẹ̀ ṣe sọ́nsìn ìwé yìí kò lè irú èmi tí mo wá láti Ìbàdàn nísìn ká ní mo fẹ́ gun bàálù tí mo bá fi hàn wọ́n pé mò ń lo Èkó kò lè gbé mi láti Ìbàdàn dÉkòó torí pé kì í ṣe ìwé ìrìnnà ṣùgbọ́n tá a bá wá ń sọ pé passport n tó túmọ̀ sí ni ìwé ìrìnnà kí ló ṣe tá àkókò pé ní diplomatic ID or Yorùbá Nation ID kó tó di pé wọ́n lọ gúnlẹ̀ lórí ìyẹn ẹ jẹ́ ń pe àwọn èèyàn tí mo rí tí wọ́n ti nawọ́ sókè alàgbà olóyè lèmi máa ń pè wọ́n Sam Ọláolú Àmọ̀tẹ́kùn ẹ ti wà lójú ọpọ́n ẹ ti wọlé o kí ni ìbéèrè yín sà. ẹ ṣeun wa ẹ ṣe gan wa ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó gba sùúrù but gbogbo bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ unfortunately fẹ́mi o fẹ́mi ṣe rí ó wà unfortunate pé ńṣe ló dàbẹ́ ní pé à ń tanra wa ni basically because téèyàn bá mú nǹkan tó dàbí passport dání téèyàn kọ diplomatic passport lé téèyàn wá mú káàkiri àárín ìlú kan tèmi bá jẹ́ ọlọ́pàá tí n bá rí lọ́wọ́ ẹni yẹn olú ẹ̀ máa ṣàlàyé ní police station kò sí because you are carrying a diplomatic passport within a sovereign nation wàá wá ṣàlàyé Ministry of Internal Affairs tó fún ẹ ní passport yẹn àbí Ministry of Interior tó fún ẹ ní passport yẹn
màá ní kó ṣàlàyé Citizen and Passport Act tó wà nínú Constitution Nigeria tó allow láti gbé passport dání tí ò kì í ṣe ti sovereign nation ìlú tó wà nínú ẹ̀. Now, èmi wo fídíò tí wọ́n fi introduce passport sí wa. Mi ò mórúkọ gentleman tó sọ̀rọ̀ nínú fídíò yẹn. Ó dẹ̀ sọ categorically pé UN Security Council ti fi òǹtẹ̀ lé. Now, this is unfair. This is not the kind of thing tó yẹ ká máa ṣe fúnra wa now. Báwo ni UN Security Council ṣe máa... Ẹ má bínú sá, bàbá, màá ti má ṣe tán. Bàbá, ẹ má bínú, ẹ jẹ́ kí n ṣe tán, ẹ jọ̀ọ́. Now, ẹni yìí sọ pé UN Security Council ti fi òǹtẹ̀ lé. Àwọn countries kan ní Europe ti máa gbà á. Àwọn countries kan ní ECOWAS máa gbà á. 8 countries ní Asia máa gbà á. Meanwhile, bàbá ń sọ fún ayé ìbà yẹn sìn pé kì í ṣe ìwé ìrìnnà. I think it is completely unfair wípé ká máa mislead ọmọ Yorùbá. There are ways tá lè fi kó àwọn èèyàn jọ kán support ìrìn àjò yìí. Ó yẹ ká regret wípé a jẹ́ kó bọ́ lọ́wọ́ wa in the first place, ó lulẹ̀ in the first place. But ọgbọ́n la máa wá, ọgbọ́n tó yàtọ̀ sí ètekéte la máa wá láti fi kọ́ ọmọ Yorùbá jọ. We have to do things in all honesty. What we are doing right here is so dishonest. It is so unfair. Ṣé a fẹ́ máa ta passport yìí nísìnyí ni? Passport yìí lè káwọn èèyàn sí wàhálà náà. How do you hold a diplomatic passport kó wá máa rìn ní Sábóngèrì kọ́lọ́pàá wá rí lọ́wọ́ ẹ̀? Á bèrè question lọ́wọ́ ẹ̀ now. If I were a policeman, máa gbọ́dọ̀ ẹ̀ decision. Kó wá ṣàlàyé. This does not have the fashion of kò ní fashion ID card. Ṣán ni wọ́n bèrè ID card ní Nàìjíríà kò pé ni. Àwọn nǹkan yìí tẹ́ ń ṣe yìí, àwọn èèyàn tó jẹ́ pé a lé wọn lọ. People who can sit down and Dr. Wunmi a lé lọ. Professor Kila a lè lọ, Baba Jagun Tọ́lá Adéní a lè lọ. There's so many people tó jẹ́ pé tán bá jókòó ta and respect wọn, ta fún wọn respect, ta support wọn, a máa ti kọjá bí ta wà lọ́wọ́lọ́wọ́ yìí. A lè má ti gba Yorùbá nation o, but èrò á ti pọ̀ nídìí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ Yorùbá nation kò lérò lẹ́yìn, kò dẹ̀ lérò lórí. Ẹ jọ̀ọ́ wọ́n gbọ́n láti máa sọ fún wa pé wọ́n deliver ẹ̀ sí Benin Republic fún governor's office ní Benin Republic. Nǹkan tó jẹ́ passport ti Yorùbá nation as it is purpose. Báwo ló ṣe jẹ́? Nǹkan tí wọ́n sọ ni yóò bàbá wa. Wọ́n tún wá sọ fún wa pé a máa require affidavit kó tó dípa lè lò. Ó wà lórí YouTube, èmi ti download ẹ̀. So kí ni affidavit ní okay. Bá ní ọdún ṣe ẹ̀yin ò lọ́wọ́ sí rárá fine. Agbogbo wa a lè sùn kámọ́rú síbi kan náà. But àwọn tó bá ṣe alọ́wọ́ ti dáadáa, alọ́wọ́ ti dáadáa, alọ́wọ́ sí lọ́nà tó tọ́ àti ọ̀nà tó yẹ. Mo rò pé ká kárí ọmọ Yorùbá nation papọ̀ in all honesty, in all fairness. Not wípé ká máa tàn wọ́n pẹ̀lú àwọn arrangements tí ò lè work, tí ò work tó dàbí ẹ̀tàn. How do you know cannot work? Bàbá, I know, mo máa ń jókòó, mo máa ń ṣe research lórí ọ̀rọ̀ Yorùbá nation ni. I know wípé ẹ̀tàn ni. Àmọ̀tẹ́kùn. Wọ́n tún á kọ sí ibẹ̀ wípé UNPO ló authorize ẹ̀. Báwo ni UNPO ṣe máa authorize ẹ̀? Ẹ dákun Àmọ̀tẹ́kùn. Gbogbo wa ò lè máa sọ̀rọ̀. Nǹkan tí èmi máa ń fẹ́ ṣe ni pé tí ẹnìkan bá ń sọ̀rọ̀, tí ẹnìkan bá ń sọ̀rọ̀, Ọ̀túnba, ẹ dákun, ẹ má gba ẹ̀dùn lọ́wọ́ ẹnìkankan kejì. No, kò lè possible. So tí wọ́n bá ohun tí mò ń ṣe ẹ rí i pé a ti ń gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ bàbá wa láti bẹ̀rẹ̀. Tí ẹlòmíì bá dé tó bá fẹ́ béèrè ìbéèrè, nígbà tí ì ṣe pé wọ́n yọ ẹgbàá lọ́wọ́ tó jẹ́ pé wọ́n ń fi ẹnu béèrè náà ní ká jẹ́ kí wọ́n gúnlẹ̀ lórí ìbéèrè wọn. Ìyẹn ló fi máa dáa tí òfin ní dàbí ẹni pé à ń kó síra wa lẹ́nu tí àlàyé wa ìbéèrè á yé wa, ìdáhùn náà á sì yé wa. Ẹ ṣé yèyé.
announcement hold on sir ẹ jẹ́ ká fi arrangement sílẹ̀ 1 or 2 minutes either consideration of addition or subtraction or question ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká sọ di bákan tẹ́ ti béèrè question. Nǹkan tó máa wù mí gẹ́gẹ́ bí olóòtú ètò yìí ni pé tí bàbá bá ń ṣàlàyé á jẹ́ kí wọ́n ṣàlàyé wọn. Bẹ́ẹ̀ni. Tí ẹnikẹ́ni bá ń béèrè ìbéèrè á jẹ́ kẹ́ni yẹn náà béèrè ìbéèrè délẹ̀. Ẹni tó ń béèrè ọ̀rọ̀ ó fẹ́ mọ̀ díẹ̀ ni. Bẹ́ẹ̀ni, ẹ ṣe mà. So yẹn ni ìmọ̀ràn tí èmi máa mú wá. Ó yẹ kó wá kùtì ẹni tó fi ọ̀pọ̀ nǹkan tí Yorùbá self-determination struggle ṣe láti bẹ̀rẹ̀ now has another opportunity to show the opposition. That's all. Mi ò lè jókòó kí n máa wò ní kí n máa comment on it. Okay, ẹ má bínú sá. Yorùbá self-determination ṣe. Okay. Now this has become now a big thing over which to now re-energize the opposition. That's the way it looks to me. Mo sì sọ pé àwọn ọmọ tó ṣe kìíní wọ́n wà bí olóòtú jọ pé Bishop Adesina ẹni kó tẹ̀ ṣàlàyé yé wa. Mo sọ fún yín láti bẹ̀rẹ̀ pé àwọn ọmọ tó ṣe wọ́n mọ̀ nípa ìlú èmi lọ. Ẹ jẹ́ ká gba àwọn ìbéèrè míì sí torí pé àwọn èèyàn náwó wọ́n sì mọ̀ pé bàbá àwọn làwọn fẹ́ wá pàdé láti béèrè ìbéèrè. So àwọn yẹn náà ẹ jẹ́ káwọn náà náwó tó bá kàn wọ́n. Gbọ́dọ̀ bá náwó sókè wọn ló kọ́kọ́ náwó. Okay, kí gbogbo wa náwó. Ẹ dákun ẹ béèrè ìbéèrè yín tààrà kí àlàyé ó mọ́ pọ̀ ju béèrè lọ. Alàgbà Gbọ́lá Ọba ẹ béèrè ìbéèrè yín bàbá wà níbí. Ẹ ṣé mà. Mo kí bàbá pé wọ́n ṣe ń wá lọ́pọ̀lọpọ̀ wọn kó ọ̀rọ̀ ìlú. Ní kò fẹ́ sọ nǹkan tí mo wà part of ni bóyá tí bàbá bá padà sílé ní ọ̀dọ̀ àwọn tó mú àìdíà passport yẹn wá bóyá bàbá lè share experience tèmi first hand experience. Mo máa sọ fún wọn, but some of them are here. Listen to them. But as far as explaining to them what I have met here, I will explain fully to them. Because the question, there's nothing to hide. They are not fighting for themselves, they are fighting for their nation. That's their own perception of a struggle, a patriotic struggle for their nation. So, somebody they make mistake. Somebody they make a mistake. I should handle one yard, so you can't treat one big player. Dishonest for what? Dishonest for what? Dishonest over what? Ẹ ṣeun bàbá. Ẹ jẹ́ kí Gbọ́lá Ọba sọ̀rọ̀ tán. Ẹ jẹ́ kí Gbọ́lá Ọba béèrè question ẹ̀. Ẹ parí ìbéèrè yín tàbí àlàyé ọ̀rẹ́ bá. Jẹ́ mo ní ìwọ̀nba journalism. Mo sọ níbẹ̀, I am tired. Baba Olotu, yes, sir. I told you at the very beginning that I am very tired tonight and that I won't be staying long on this program. Ìdí ẹ̀nìyẹn tí mo fi sọ pé àwọn ọmọ tó ṣe kìíní yẹn tán lè dáhùn bẹ́tà ju èmi lọ wọ́n wà láàárín wa. What is wrong with calling them and asking them to back up what I have said? Yeye, can I speak? Jema Binma. Yeye, just 1 second. Jema Binma. Baba, that's fine. Ejeki ento ba bere. Direct see I believe Bishop Adesina Ati, who's the second person. Yeah. Baba has opened the floor. Whoever want to ask question, ask. I want make it on win. So the question now goes to. I don't know. You are still going to go ahead and ask. This is tí mi ò fi bẹ́ẹ̀ faramọ́ ni pé ọ̀pọ̀ irú kó wá ba ọbẹ̀ jẹ́. Ẹ jẹ́ kí kán béèrè ìbéèrè. Tán bá béèrè ìbéèrè, bàbá lè pe ẹni tó máa dáhùn. Exactly. Torí pé nígbà tá à ń kéde, tó bá pé mo mọ̀ pé there are other people. Kó mọ́ dàbí ẹni pé a dalẹ̀ àwọn èèyàn.
a ní bàbá ń bọ̀ wá gẹ́gẹ́ bí àlejò àwa ní jẹ́ kí bàbá sọ̀rọ̀ á máa pe ẹlòmíì so alàgbà Bọ́lá ẹ béèrè ìbéèrè yín tí bàbá bá ní láti pe direct ẹnìkan wá sọ fún mi ẹni tó fẹ́ kí n pè. Bẹ́ẹ̀ni. Okay, if Bishop Adesina is there, please stand out and explain this whole thing to your people. Okay, alàgbà Bọ́lá ṣé ẹ fẹ́ kí Bishop Adesina dé ká béèrè ìbéèrè yín yòókù àbí ṣé wọ́n ti wà ń bí Bishop Adesina. nǹkan tí mi fẹ́ sọ ó lè jẹ́ nǹkan tí Bishop Adesina máa dáhùn ó lè àdírẹ́sì ẹ̀ because ibi tèmi wà ní wípé èmi jókòó tí Wazurike nígbà tí Wazurike kọ́kọ́ launch idea Biafran passport mo fly láti London lọ sí Èkó tó fún mi ní interview opportunity nílé náà ní Lasanjo náà ni lórí mo dẹ̀ bèèrè lọ́wọ́ ẹ̀ wípé wọ́n ní ẹ̀ ń ta Biafran passport níbì kan nínú ọjà kan lónìṣà mo ní àwọn Yíbò kan àwọn Yíbò ẹgbẹ́ kan dẹ̀ ń sọ wípé olè lẹ fi ń jà ẹ fi ń gba owó lọ́wọ́ nígbà tí mò ń sọ yìí this was 2006 tí mò ń bá Wazurike sọ̀rọ̀ yẹn 80,000 naira lọ́nà tàbí Biafran passport yẹn lọ́jọ́ yẹn lọ́hùn nígbà tí Wazurike máa dá mi lóhùn ó ní òótọ́ ni ó ní fún àwọn Biafran àwọn tó bá fẹ́ wà committed to Biafran citizenship èmi wá fẹ́ gba àwọn èèyàn wa níyànjú pé ó wà nínú nǹkan tí Wazurike tó fi sọ leadership nù láàrin Biafran movement sí ẹni tó jẹ́ amúgbálẹ́yìn tó pick up kó jẹ́ afẹ̀dẹ̀fọ́ ẹ̀ ní England so èmi fẹ́ gba bàbá níyànjú àtàwọn tó bá wà nínú project yìí pé kó ṣọ́ra kó má jẹ́ kó fi bà wọ́n lórúkọ jẹ́ ìyànjú tèmi nìyẹn o. ẹ ṣe mi ìfẹ́ mẹ́nu lọ sí topic tí o síbẹ̀ because bàbá ń sọ pé àwọn làwọn sọ fún àwọn governors èmi wà nú àwọn Yorùbá leaders tí wọ́n pè sí Ìbàdàn níwájú UCH one mighty Olúwa níwájú UCH this was about 6-7 years ago ibẹ̀ ni concept Àmọ̀tẹ́kùn ló ti wà grounded 4 governors came. And we had more than 1,000 Yoruba leaders of opinion. Nínú hall ẹjọ́ yẹn, mi ní àwọn bàbá náà ò gbé lọ fáwọn gómìnà sí o. Àìdíà kan, àìdíà sá. Àjọ wà ń bẹ̀ ńjọ́ yẹn ni. Mo rí yìí. Sọ́mà iná Àmọ̀tẹ́kùn. Èmi ni wọ́n pè as a government employee. Tí mi ò kì í ṣe government employee Yorùbá man. Tí o kì í ṣe gómìnà tí o kì í ṣe oníṣẹ́ ìjọba. Bàbá mi mo wà bẹ́ẹ̀ mo wà nù àwọn táwọn bẹ́ẹ̀ mi ṣe describe ẹ̀ ṣùgbọ́n nǹkan tí mò ń sọ. Dr. Oyefúlẹ̀ tó wà ń bí ó bá mi lọ síbẹ̀ ìjọ yẹn tán kí n wá sọ̀rọ̀ mbẹ̀. Nǹkan tí mo kàn fẹ́ sọ sà kí n fi conclude ni pé ṣe rí ọ̀rọ̀ Yorùbá passport yìí ẹ jẹ́ ká fi ọgbọ́n àti òye mú kí àwọn tó máa bà èèyàn lórúkọ jẹ́ kó má dàbí gbèsè Wazurike ní Biafran movement advice tèmi nìyẹn. ẹ ṣeun ẹ jẹ́ ń pé ṣé àwọn bishop tẹ́ sọ ṣé wọ́n ti wà ní kálẹ̀. Bí wọ́n ṣe Ṣọlá mo sọ fún ẹ pé onílẹ̀ dúró pẹ́ ní program yìí àwọn ọmọ tí mo dẹ̀ fẹ́ pé. wọ́n sọ̀rọ̀ mo rí pé obìnrin kan ṣoṣo kó náwó mi ò lè máa pè wọ́n. Hold on Nima. Ṣé kí hold on Nima. Hold on. Ìṣọba ló ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé kò ń. Bẹ́ẹ̀ ni mò ń dá wọn lóhùn sà kí wọ́n hold on mo fẹ́ kí á mú ìbéèrè obìnrin kan sí i bóyá wọ́n á lè dá gbogbo ẹ̀ pọ̀. Olórí mo dúpẹ́ lípẹ̀dé. Yes ma'am. Eléèbó làwọn. Okay, go ahead ma. Ẹ ṣé olóòtú bàbá ẹ ṣé o. I'm going to have to speak in English for obvious reasons. So I have a lot of questions, but one of the ones that I think maybe
has not been touched at all is, what is the purpose of a diplomatic passport that is actually not a diplomatic passport in any real sense of it? Because when you look at the definition of who can hold a diplomatic passport, the organization falls under senior members of an international organization that could have it. But I'm now hearing that the senior members of the Yoruba Self-Determination Group are the ones holding the diplomatic passport. This is open to all Omo Yorubas. So it's a bit confusing that there is a document that is being called a diplomatic passport that you cannot actually use to travel. So if you could address that, sir. Okay. So Bishop Adeshina, do you want to answer? Yes, ma. Yes, ma. Thank By you the very way, much. how much is the passport too? No, don't talk about price now, ma. Let me explain. I've been listening to a lot of things, ma. Mo kí gbogbo wa o. Mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá. Inú mi dùn láti wà pẹ̀lú yín. Orílẹ̀-èdè Yorùbá tí a lépa á tẹ̀ wá lọ́wọ́. Now, àwa ọmọ Yorùbá mo fẹ́ kí a jẹ́ onísùúrù àti aláròjinlẹ̀. Ká má máa dédé gbé gbogbo nǹkan ní wàjówàjó tàbí ìtara. Ká máa ṣe ìwádìí tàbí ìbéèrè pẹ̀lú ìrẹ̀lẹ̀. Brother mi tí ó sọ̀rọ̀ tí bàbá wa provoke lẹ́ẹ̀kan, and I believe that my brother is a media man also. Gbogbo ohun tí ó sọ pátápátá is misconception. Even though one now wọ́n download the video and one listen, what you hear, it may be nítorí Yorùbá nation kó oríṣiríṣi èrò. Àwọn tí ò tiẹ̀ mọ̀ nípa media gan, they join through the YouTube and become a media. Now, mo rí àwọn fídíò kan táwọn ẹlòmíì gan ní pé United Nations has granted our this thing, àwọn míì ní UNP has granted. All these are just media tag that they use to promote their own media. United Nations did not say they are the one that they did not approve passport for us. Okay. UNPO did not say they approve passports for us. I will explain for you. Now, okay. Under United Nations law, every member state under UNPO, they are not sovereign state, member state of UNPO have the right for their national identity. United Nations law state that. And nǹkan tí United Nations sọ ni wípé they should not write United Nations on it. Simply because if you put United Nations on it, either you call it diplomatic or you call it just passport, what you are now saying is that you are a sovereign state and you want to come to United Nations conference. That's what you are saying if you put United Nations on it. So if you look at the document, it is our document, Yoruba Nation document. It is not given to us by United Nations. It is not the UNPO to give it to us. Iṣẹ́ UNPO is to facilitate and guide us whatever we are doing to make sure that it is in line with international law. That's the job of UNPO. It's not that there is a one power they have over us. Neither did United Nations did not have one power over any sovereign state. They can only negotiate with them on issues. So these are rumors of professional medias, and I believe that when we see things like that, we should know these are social medias. We should find out personally, and we should not take things personally. Mi ò like ibi brother mi she provoke baba.
Baba ti ondagba. And if Baba is your father, exactly, I believe you will talk to him like that. So that's what I just want to say concerning my brother. Now, if you want to go on an insult bout, then we can do that. But Omolua, no, that was you've just sent a series of insults towards me. Okay, I'm sorry. I am passionate, but I'm not abusive. It's not an insult. Okay, I'm sorry. That's not his point. I'm passionate, but not abusive. I'm sorry. Baba was provoked by Dodo's statement. Èmi rò pé ẹ dákun Bishop ntí ò bá ojú gbogbo wa la wà ń bí bàbá mi ni bàbá bí bàbá ṣe jẹ́ bàbá yín and ọ̀rọ̀ ẹnu kọ́ ẹ máa gbọ́ ọ̀rọ̀ ẹnu kọ́ èmi ò ń ṣe oníròyìn àná èmi ò ń ṣe àwọn tó bẹ̀rẹ̀ iṣẹ́ nítorí pé Yorùbá Nation dé. I've been broadcasting since 1977. The first one. So èmi ò irú mi ò lè jókòó sórí program kan máa insult Baba. He did not. Very congratulations. Well done. He was passionate. He was loud and passionate, but he did not. It's nobody's going to insult Baba in my presence. It won't happen. Yeah. Now, lórí ọ̀rọ̀ passport, we have the right to have our national identity, even though we are not sovereign state. You can Google that on UN documents or whatever. Apart from wípé Yoruba Nation or YSDM or anything, they want to make it available fún gbogbo ọmọ ni. Mo fẹ́ sọ bíi pé àfòkò kan pẹyẹ méjì ni. It's serving as our indigenous. 2, it is a step in the right direction because there are some countries. It is a sign that there are some already recognize us, and we can't call it diplomatic ID to label passport or ní diplomatic ID tó bá jẹ́ pé ìdánimọ̀ ló wà fún tí kì í ṣe ìwé ìrìnnà. That's my question. Ó ní mò ń ṣàlàyé mọ́mì wípé it's a sign that there are some countries who already recognize us and they a lè fi passport yẹn rìn ṣá lè fi ìrìnnà ṣá lè fi rìn àjò. Mommy, listen, you are a media person. Ẹ jẹ́ sọ̀rọ̀ tán. Nǹkan tó fẹ́ bèrè yẹn ó máa yé yín tí bá sọ tán. Okay. Now, why some people may hold it and we say, please don't fly with it. There are some diplomats that Baba ránṣẹ́ that are working. There is already arrangement. These are diplomatic tours, it's not for public. There is arrangement with some countries who already recognize us that they go with it, they travel with it. So I'm already they need to publication. Okay. Ká sọ pé àṣẹ àgbè ká tó wá máa ṣe diplomatic táwọn èèyàn máa mú. So we did it at once and we are looking at our exit in future. Tí àwọn èèyàn wa bá ní dání tó bá di pé then taba gborílẹ̀-èdè wa, we will recall it and now give national passport. Even ọ̀rọ̀ diploma tẹ́lẹ̀tẹ́lẹ̀ because ó láwọn amòye lọ́ọ̀yà and co tán sit down with us. But iṣẹ́ kí ló ń ṣe ní ìsìn ṣe àdírẹ́sì iṣẹ́ tí ìwé yẹn ń ṣe ní ìsìn. Mo ń bọ̀. Now tẹ́lẹ̀tẹ́lẹ̀ passport kò la fẹ́ gbé lé lórí. Àwọn amòye kan ló tún advice wa wípé no. Tẹ́ bá kàn gbé passport lé lórí Nàìjíríà tàbáwọn kan lè rí gẹ́gẹ́ bíi pé you are arrogating sovereignty to yourself and you are not yet a sovereign state even though we have the right to use it. So òun náà ṣe ní ẹja qualify ẹ̀ sí tó jẹ́ pé iṣẹ́ diplomacy gangan la ṣì ń lò fún. So that's where we use like United Nations diplomatic passport they will have United Nations tẹ́ bá pè ní diplomatic document ńkọ́ dípò diplomatic passport
Ṣẹ́rí eléèbó lèmi, mo kọ́ Yorùbá, mo ṣiṣẹ́ oníròyìn gẹ́gẹ́ bí Yorùbá. My first degree is in English, so ó jẹ́ kí n lánàá àwọn certain things. So èmi bá ti ń gbọ́ passport, ìwé ìrìnnà ni. ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ìrìnnà kí ló dé tẹ́ kúkú pè ní ti ń jẹ́. Mo ń bọ̀ mà ẹ mẹ́jọ ká bẹ̀rù. Iléeṣẹ́ àti mo mọ iléeṣẹ́ méjì tó jẹ́ pé ọ̀rẹ́ mi ṣiṣẹ́ ìkángan èmi gan ti fẹ́ ṣiṣẹ́ ń bẹ̀. Shell, MTN, their staffs travels with their company. Nigeria. Shell. Iléeṣẹ́ yẹn wà Nàìjíríà bí? Wọ́n ní iléeṣẹ́ káàkiri gbogbo àgbáyé àti MTN. Ṣùgbọ́n ìtẹ́ǹsọ MTN. Okay. Yes. Wọ́n ní iléeṣẹ́ káàkiri gbogbo àgbáyé. Àwọn òṣìṣẹ́ wọn bí wọ́n fẹ́ kúrò níbi South Africa wá sí Nàìjíríà or Zimbabwe and co. Wọ́n ń lo passport o. That is what we call International Industrial Pass. ID card or like wọ́n ṣe bí passport náà, they are all under laissez-passer. Yeah, laissez-passer. It's called laissez-passer. Yeah. Òun ni wọ́n fi ń rìn. That's what they use to travel. They are non gba visa sí nítorí pé ìlú tó bá fẹ́ lọ, they have their company there. And the country will just ask for the details of the passer. So your code or your ID, and you fill it. Now they will verify either from the verification portal of the company with them or from the head office of that company that one of your staff is coming from so country, and they will guarantee, oh yes, it's true, he's coming to resume here, and they will issue the visa. The person will come with it. That is not a country, that is a company. So the passport is just an ID, identification. Is an identification. Maybe èdè Yorùbá tá fi ń pè ìwé ìrìnnà is actually ìwé arìnrìn àjò. Ìwé ìrìnnà is visa. Passport is ìwé arìnrìn àjò. Ìwé ìrìnnà kọ́ ni visa. Ìwé àṣẹ àti wọlé. Mo máa ṣe correction bẹ́ẹ̀ yẹn. I'm a certified translator. Ìwé àṣẹ. Ìwé àṣẹ àti wọlé sórílẹ̀-èdè mi ló ń jẹ́ visa. Kì í ṣe ìwé ìrìnnà. Okay, ma. So I'm just so iṣẹ́ tó ń ṣe for now. Mọ́mi wa iṣẹ́ tó ń ṣe for now is legit. It is not a deceit. It has a verification portal. Now we qualify it by just using diplomatic, and it is not a joke that is diplomatic. The diplomats that are using it. Special arrangement for them. Ẹ jẹ́ kí n wọlé Bishop. Ẹ jẹ́ kí n wọlé. Ká tó wọlé. Ẹ dákun. Utility power fail at Beechwood Forest. Jamar Stone, Pierre Demosthenes, Kenneth Payne, Donald Champion lift station supervisor are being notified. Pierre acknowledged the utility power fail at Beechwood Forest. Pierre acknowledged the utility power fail at Beechwood Forest. Pierre acknowledged the utility power fail at Beechwood Forest. Now, nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín Bishop ni pé nígbà tí àwọn amòfin tí wọ́n ń bá wa ṣe ìwádìí tí wọ́n ń bá wa sọ̀rọ̀, wọ́n jẹ́ kó yé wa wípé ìwé yìí ó ṣeé ṣe, wọ́n ní ẹni tá a fẹ́ àlòrán agídí ni gbogbo àwọn movement wa ń ṣe ká lè bá àrídìí jókòó ní Nàìjíríà torí ìjọba Nàìjíríà ò fẹ́ kẹ́ ẹ ṣe movement pé fẹ́ dá dúró. Wọ́n ní ó ṣeé ṣe torí bí kinní ṣe rí, ó ṣeé ṣe kí wọ́n fi ẹ̀sùn treasonable felony kan àwọn èèyàn lórí eléyìí. Ǹjẹ́ ẹ ti ṣe ìwádìí? Wọ́n nítorí nǹkan tí orílẹ̀-èdè tó bá dá dúró tó ń ṣe lẹ̀ ń ṣe, ẹ sì ṣe orílẹ̀-èdè tó dá dúró. Mo fẹ́ kẹ́ àdírẹ́sì yẹn. Ẹ mọ reason tí mo fi fẹ́ kẹ́ ẹ máa gbọ́.
ohun tí mo fi fẹ́ kẹ́ àdírẹ́sì ẹ̀ dáadáa ọmọ ọlọ́mọ ó ṣe é rán níṣẹ́ dé tòrutòru àwọn tí onítìrí àbò onídìrí àwọn tí wọ́n tì sẹ́wọ̀n bíi 20 àwọn kan ṣì wà ń bẹ̀ bó o ní ìwé yìí ó ṣe ní ti ọmọ Yorùbá tó nífẹ̀ẹ́ Yorùbá nation bó o ní ìwé yìí ó ṣe ní gbé lọ sátìmọ́lé ìyẹn mo fẹ́ kẹ́ ẹ ṣe mà now mo ṣàlàyé lẹ́ẹ̀kan mo ní wípé under United Nations law we have the right for our national identity. So there is nothing like treasonable felony there because Nigeria domesticates United Nations law. It's an international law. Now, national identity national passport, sorry. No, sorry. National passport, sorry. It was stated clearly, national passport, but they said don't put United Nations on it because you are not a sovereign state. But national passport, Yoruba nation, the nation, we are not a nation yet. So why are we having national passport? Mommy, listen. Daddy. Under United Nations article stated to UNPO, your member states has the right to have their own national passport, but should not put United Nations on it because they are not a sovereign state. But is that a national passport? Is that a national passport? Sherry, Ofin, when you are reading law, that's why you have lawyers to interpret the law to you. You don't read law as if you are reading textbooks. Okay. Ẹ má lọ, ẹ dákun. Ẹ dúró. Ìlọ mò ń sọ̀rọ̀ lọ́wọ́ ni. Ẹ fẹ́ sọ̀rọ̀, okay. Okay, ẹnì ṣó. Ẹ parí ọ̀rọ̀ yẹn. Ohun tí wọ́n pè ní national passport yẹn is your indigenous or identity passport, your own people. Because one more we pay you are national passport is then story as in Nigerian passport, as in Nigerian passport or in Yoruba nation passport. National as in Yoruba nation passport. Is Yoruba nation a nation yet? Mommy, Mommy, you can't receive Is Yoruba nation a nation? Èmi fẹ́ kó yé àwọn èèyàn. Nation ni wá. We are already a nation. What we don't have is our sovereignty. Nation ni wá. What we don't have is any prohibition. We have the right to why are we going to have national passport? Any so, Mommy, we are already a nation. Even before Nigeria came into existence. We know that, but did we have national passport? Okay, then Emma Bo, there's something to so we pay. It shouldn't be talking because tí pè wọ́n tá a bá pè wọ́n kan ẹ̀yin lẹ wà lójú ọpọ́n ẹ̀yin kẹ́ máa ṣàlàyé fún wa kó lè bá yé gbogbo wa. All right. So, number 1, international law section 1 talks about human rights and respect, equal rights before the law. It doesn't matter where you are, either in a nation or another nation, or you are sovereignty or you are not a sovereign state. Equal right before the law. Now, Section 1, subsection 2 talks about the immunity to grant reciprocal respect, reciprocal honor for every human being. It doesn't matter if you are a sovereign state. It doesn't matter if you are not a sovereign state. So far, you have your identity and your language. The international law is the Section 3 talks about self-determination. Now, that self-determination any ọ̀pọ̀lọpọ̀ wa pariwo la mọ̀ jù. Go further from there. There are many other international laws to explore in which UNPO responsibility is to sensitize us, guide us
advantage of them. Money, we have right. Even though we are not a sovereign state, we have right to have our own passport. But attitude of our people to use that passport is what we are managing. That's why we say you that are in don't fly with it. Keep it as your national or Yoruba identity. A máa lò tó bá yá, just take it. Now, tí o bá wà orílẹ̀-èdè kan tó jẹ́ pé wọ́n ń búlì ẹ nítorí ojú ọmọ Nàìjíríà ń bẹ̀. A ò mọ̀ bóyá orílẹ̀-èdè ẹ jẹ́ orílẹ̀-èdè tó nífẹ̀ẹ́ sí Yorùbá, ó lè mú un jáde. The country will seize you, and with the immunity right that is on it, they will respect you. One forward when they will separate you. So that's why we say don't fly with it. But àwọn tó fly pẹ̀lú ẹ̀ wà. They are diplomats working directly for Baba Akintoye, sending them to already country that already recognize us. So these things are things. There is already arrangement before you go. Bishop, all right. Bishop, you have to start, this thing is put out to create more frontiers to create more frontiers for country to country. Because if it's not flagged out, more country will not know. And we don't have power. The Yoruba nation did not have power to send people everywhere for Yes. Bishop Adesina. Bishop Adesina. Yes, ma'am. Ẹ ti ṣiṣẹ́ gan àlàyé yín kún. Ṣé ẹ rí kákágò èdè gbọ́dọ̀ yédè. Ìgbà míì ó lè jẹ́ pé tiyín náà là ń sọ, tiyín náà là ń ṣe, ṣùgbọ́n àìfẹ̀lẹ̀kébòsí kò ní ṣe é jó. Àwa mọ̀ wípé wọn ò fẹ́ nílùú òǹdarin, ó ń láti ṣọ́ra bó ṣe kọrin, ohùn rẹ̀ gbọ́dọ̀ dùn, orin tó dá náà gbọ́dọ̀ dùn, bí bẹ́ẹ̀ kọ́. Gbọ́ra lé ẹ̀yin náà ṣe wọn bá tẹ́ ẹ gbọ́ yín kó rọ́rọ̀ yín ó gùn jù bẹ́ẹ̀ lọ ó sì lọ síwájú. Ètò tán ṣe tí mo ti lọ mú kínní jáde bíi wákàtí 4 ni tí wọ́n ń ṣe àríyànjiyàn tí wọ́n ń lọ tán ń bọ̀ lórí ẹ̀. Ṣé rí àwọn bàbá wa wọ́n ní ọ̀pọ̀ ọ̀rọ̀ ò dágbọ̀n fẹ́fẹ́ ló ń gbé lọ. Kò sì sí bó ṣe wù ká fa ọ̀rọ̀ ẹ lọ ká fà á bọ̀ tó, ohun tó bá yẹni ló yẹni, ó kun ọrùn òye adìyẹ. Tá a bá sọ pé òye adìyẹ kò yẹ ẹni tó fà á dání. Kò síbi tá a fẹ́ gbọ́rọ̀ ẹ lọ, kò síbi tá a fẹ́ gbé kà. Ohun tí ò bá ti dáa kò dáa ni. Ó ní nǹkan kan tí olóyìnbó máa ń pè ní lórí àwọn nǹkan tí wọ́n máa ń ṣe when you manufacture something or when you design something. Ohun tí mo mọ̀ ń pa ètò yé mi yégé ni mo sọ̀rọ̀ ń pa ẹ̀. Ó ní nǹkan kan tó máa ń pè ní quality control àti quality assurance. Kó tó di pé nǹkan tó ṣe yẹn, kó tó di pé yóò jẹ́ tẹ́wọ́gbà, wọ́n á gbàgbà ó ti ṣe tiẹ̀ tán kó máa lọ. Lọ́pọ̀lọpọ̀ iléeṣẹ́, ohun tó ń pè ní quality control àti quality assurance ó máa kọ́kọ́ take place. Ó wá yẹ pé nǹkan yẹn olódi ṣe kò lè dàwó, wọ́n máa wá bẹ̀, wọ́n á ṣe àbẹ̀wò sí, wọ́n á mí jìgìjìgì, wọ́n á sọ gbogbo nǹkan tó lè mú kó dàwó tó ti sọ pé tí nǹkan báyìí bá bá kó lè dàwó, wọ́n á sọ lù. Wọ́n á rí i pé ohun tó sọ yẹn bẹ́ẹ̀ lórí, wọ́n tó gbà lọ́wọ́ ẹ̀ pé bó ṣe jẹ́ nìyẹn. Ní ìgbà tí wọ́n bá ń ṣe àyẹ̀wò yìí tó bá dàwó, ò tí ì má déhùn ṣẹ, ò tí ì ṣe ohun tó sọ fún wọn pé ó máa ṣe. Iṣẹ́ tó ní nǹkan yẹn ó ṣe, àpẹẹrẹ ti hàn pé kò lè ṣe nìyẹn. Ó jẹ́ sí pé kò ní jẹ́ ìtẹ́wọ́gbà. Ṣé wá rí gbogbo ohun tí èèyàn bá máa ṣe, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá nation, ẹ máa rántí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn, àkójọpọ̀ àwọn èèyàn ni wọ́n bẹ̀rẹ̀ kínní. Wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ wípé torí pé ká gbé sórí propaganda àbí ká máa fi wèrè pọ̀ tiẹ̀ lọ. Wọ́n bẹ̀rẹ̀ lórí pé ká dó sórí òótọ́.
kí oníkálukú mú àmọ̀ràn àti àìdíà wá ká wá gbé yẹ̀wò ká mi àwọn àmọ̀ràn àti àìdíà yẹn jìgìjìgì ká rí pé ó máa withstand the test of time ká wá build ẹ̀ lórí òótọ́ ká wá máa gbé fáwọn èèyàn wa ká wá máa sọ fún wọn. ẹ má jẹ́ ká gbé kinní sórí propaganda gbogbo ibi tá a bá ti rí tí propaganda bá fẹ́ wáyé ẹ jẹ́ ká tètè máa jáde ká bẹnu àtẹ́lù ká tako òun ni ó jẹ́ ká ní orúkọ rere òun ni ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wa ká lè máa gbójú wa hàn láwùjọ pé àmọ́ ohun tá à ń ṣe orí wa sì pé kí dẹ̀ ṣe ẹ̀tàn ṣùgbọ́n tí irú àwọn kùdìẹ̀kudiẹ díẹ̀díẹ̀ báyìí bá ń wáyé ó tàbùkù gbogbo wa èyí tó ń dùn mí jù ó ní pé gbogbo rẹ́dẹ̀rẹ́dẹ́ wọn wọ̀nyí tó ń ṣẹlẹ̀ yìí bàbá oníbàbá là ń kó rẹ́ lára nínú ìgbìyànjú láti kó gbogbo èèyàn mọ́ra àti láti má ṣe ẹnìkan à ń kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá bàbá lára dẹ̀dá kò bójúmu á dáa ká lọ pé àjọ tó nírònú ká ṣàtúnṣe àwọn ọmọ Gen Z ọmọ ayé òde òní nínú atótónu tẹ́rí tí àwọn alàgbà yìí ṣe ohun táwọn ọmọ Gen Z ń pè ní pé you go explain tire òun ló ń take place yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ ó jẹ́ bó ṣe jẹ́ mi ní play ẹ̀ mọ́ ju bí tí arimọ̀ yìí lọ nítorí pé fọ́nrán ìgan ti ń gùn lọ bí tí mi fẹ́ kó gùn lọ ṣùgbọ́n ṣe rí lọ́pọ̀lọpọ̀ ìgbà ìdí tí fọ́nrán mi fi máa ń gùn ni pé èmi máa ń fẹ́ ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ níwọ̀nba ibi tá àyè bá gbà mí mọ́ torí mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín lẹ́ ní béèrè pàápàá jùlọ tó bá jẹ́ ètò tí mi ò ṣe ní live tí mo kàn fẹ́ upload a fẹ́ gbìyànjú láti ṣàlàyé àwọn nǹkan kan lẹ́yìn tí mo pé lẹ́yìn ẹ̀ sì tún ní ìbéèrè kò ní jẹ́ jù báyìí lọ ó jẹ́ bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ ó ṣe passport kò ṣe passport ilẹ̀ Yorùbá olómìnira tá a là ń jà fún kò tíì ní diplomatic passport now ohunkóhun tí wọ́n bá gbélẹ̀ tán bá ní kẹ́ ẹ wá gbà ìwọ tó bá fẹ́ lọ gbà mí ní kó má lọ gbà o ṣùgbọ́n béèrè dáadáa wádìí dájúdájú tó bá wá gbà tán mọ̀ pé you are on your own lórí ìfẹ́ inú tara ẹ̀ ló lọ gbà á lórí pé bínú ẹ ṣe dùn bó ṣe wù ẹ́ kó rí ló lọ gbà á ohunkóhun tó bá wá tẹ̀yìn ẹ̀ jáde má padà wá sórí ẹ̀rọ ayélujára kó wá máa pariwo pé àwọn tó ń ṣe Yorùbá Nation ló tàn ẹ́ jẹ mọ orúkọ àwọn tó máa dá torí tọ́mọ bá dáràn ló ṣe máa ń lórúkọ ẹ máa mọ orúkọ àwọn tẹ́ máa dá ẹ tó bá kọ̀ǹfíǹsì yín ike bó ṣe rí nìyẹn ẹ lè fi ṣe gbá ẹ lè fi ṣàwo ẹ mọ orúkọ wọn kẹ́ ẹ mú dání àwọn ni kẹ́ wá máa porí bóyá oníkálukú á bẹ̀rẹ̀ sí ọwọ́ ọmọ ẹ̀ bá sọ ó jẹ́ bó ṣe jẹ́ láṣẹ Èdùmàrè ojú òní kọ àtúnrí èmi ọmọ yín ọ̀rẹ́ yín àbúrò yín olólùfẹ́ yín lọ Mike Ọlá Ègúnjẹmí Ifágúgú yín kan báyìí èmi lọ́mọ wọn lódò ọwá ọmọ àtàkìtì lórí ìrókò ọmọ àfẹnugbégbá ẹbọ èmi lọ́mọ òjíwìjíwì fọwọ́ bẹ́gùn tẹ́lẹ̀ mo ní kárí aláyọ̀ kápàdé láyọ̀ ẹ ṣé.